kí wa pé báwo lójú ọjọ́ ṣe rí lọ́dọ̀ wa lọ́hùn. A very good afternoon and welcome. Self-determination náà la ṣe gbé dání as we continue our quest for a future Yoruba government. Mo kí ọmọdé, mo kí àgbàlagbà, mo kí gbogbo èèyàn wa pé ṣe dáadáa ni àti láǹfààní àti yọjú síra wa. Ẹ jẹ́ ká tó bẹ̀rẹ̀ ibi tí a sọ̀rọ̀ wa dé as we continue our fight gẹ́gẹ́ bí iṣẹ́ tá ń bá lọ tẹ́lẹ̀, gẹ́gẹ́ bí ibi tí iṣẹ́ ṣì ń tẹ̀síwájú as we continue to campaign for one thing and one thing alone, Yoruba nation, gẹ́gẹ́ bí iṣẹ́ tí Ọlọ́run fún wa. A dúpẹ́ fún gbogbo ẹ̀yin èèyàn wa ní gbogbo ọ̀nà tí àmọ̀ náà ni a fi ń dúpẹ́ torí pé as we continue to demand the dissolution of Nigeria, ó ṣe pàtàkì pé kí iṣẹ́ yẹn kó má dúró. Òun náà ni akitiyan tá à ń ṣe ní gbogbo ìgbà. So bí a tún ṣe tún fẹ́ jáde sí ẹ̀yin èèyàn wa lénìí láti tún fi ṣe ìpolongo, mo kí gbogbo ẹ̀yin èèyàn wa pé ṣé dáadáa ni a tún láǹfààní àti ríra wa. A very good afternoon. Bí ẹ ṣe ń wọlé ní méjì mẹ́ta, ẹ bá wa tún pín program wa kí ó lè débi tó yẹ kó dé, kí àwọn tó yẹ kó gbọ́ kí wọ́n lè gbọ́, torí pé ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá ní diaspora wọ́n ti wà so busy, wọ́n mú tó ń lọ mọ́ ní ancestral land wọn. So a very good afternoon and welcome back again. Kí la fi gbé yẹ̀wò lọ́sàn-án? Òun náà ni a future foreign relationship between us and our allies. Gẹ́gẹ́ bí a ti ṣe ń rí, Donald Trump has just arrived in Saudi Arabia. Kí ni nǹkan tí America máa gain from this historical visit? Ó wà lára tí mo fẹ́ bára discuss, because ọ̀pọ̀lọpọ̀ mọ what it means nígbà tá a bá ń sọ pé a fẹ́ gba country, àti pé what are the advantage tí ó bá wà ní country tí ó represent dáadáa. That is exactly what I am about to discuss right now. As we have seen it in the news, by theory, Donald Trump has arrived in America and is an historical visit. A visit that will change a lot, and a lot would also be achieved. Trump is expecting nothing less than $1 trillion látara Saudi Arabia. Ó wà lára tí a fẹ́ gbéyẹ̀wò ní ọ̀sán.
So mo fẹ́ kí a farabalẹ̀ kí a tẹ̀lé program tí a fẹ́ ṣe yìí torí ó wà very important. Wá tí a ṣe ń prep àwọn platforms wa tó kù, ẹ jẹ́ kí a ṣe máa tún rán wa létí pé ìdúró ò sí, ìbẹ̀rẹ̀ ò sí, iṣẹ́ kò tí tán lẹ̀. As long as tí wọ́n bá ti declare Yorùbá nation fún wa, a jẹ́ pé iṣẹ́ Yorùbá nation ó ṣì ń tẹ̀síwájú ni. And that's exactly how I want you to see it. So mo fẹ́ kí ìyẹn kó wà ní ìgbà àyà wa. Bí mo ti ṣe sọ, Trump ó ti dé sí Saudi Arabia. What are the takeaways? Àti pé kí ni àwọn kan tí I expect at this very important visit. The month tí àwa bá ṣì wà nínú Nigeria, tá a tètè exit, you are not likely to witness such in a Yoruba government. Pẹ̀lú àwọn àgbáyé to include Saudi Arabia, America, and many countries like that. So èyí tí a ṣe ń sọ fáwọn èèyàn wa pé ẹ jẹ́ ká tètè pull out of this contraction tí Britain kó wa sínú ẹ̀, because we can have a future government tó máa ní cordial relationship pẹ̀lú Saudi Arabia àti many countries around the globe, just like bí a ṣe ń witness ẹ̀ ní America nísìn. So ìyẹn ni mo fẹ́ jẹ́ ká jọ gbéyẹ̀wò, ká jọ discuss nínú program ti ọ̀sán ẹ̀. So ẹ má lọ jìnnà, ẹ jẹ́ kí a jọ tètè gbéyẹ̀wò. So while that is getting ready, ẹ jẹ́ ká kọ́kọ́ lọ báyìí, ká fi wọnú ètò yìí. Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí pé a ní ṣe àṣetì, àṣeyọrí òun náà ni tiwa máa jẹ́. So má jẹ́ kí ẹnìkankan kó sọ fún ẹ pé kò ṣeé ṣe. Everything is possible. What will be, will be. Que sera, sera. What will be, will be. Kò sí tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn lè sọ. Àwa ọmọ Yorùbá, ancestral land wa ni a ti ń béèrè ẹ̀tọ́ wa. A dẹ̀ fẹ́ ní future government tó máa represent wa níta àti nínú ilé nígbà tí government wa bá bẹ̀rẹ̀ lágbára Ọlọ́run, tá máa ní cordial relationship. So let's kickstart like this. Yorùbá tó bá kọ́ lọ́lá tó kàn lólu fíran kọ̀nàràn sí ajínasẹ̀ tí ń jà wájí gan ni. Yarí tẹ́fà kíkọ́rí káwọn ò ní tó kan náà lọ́rùn ìran aládé. Ó di dandan káwa pàápàá tẹ́rù ara wa pa kẹ́hìn sọ̀rọ̀ sókè lálálá wípé a ò ṣe mọ́ nínú ìwọ́de làmìlaka mẹ́kàrálì tó bọ́ dẹ̀dẹ̀ lórígun mẹ́rin ilẹ̀ Yorùbá. Ìwọ́de làmìlaka àkọ́kọ́ irú rẹ̀ nílẹ̀ Yorùbá. Táwọn akọni wa, aṣáájú wa, òun tàwọn olórí ogun wa, generals wa gbogbo owó tán wámúwámú láti ṣáájú ó sì mọ kẹwọn sọ̀rọ̀ sókè wípé òmìnira ilẹ̀ Yorùbá di dandan pẹ̀lú àwọn àkọ́jọ́ká àlàkalẹ̀ tó láti pèsè sílẹ̀ tá ò lè sọ lórí afẹ́fẹ́ nítorí àwọn ṣèké ṣáájú gbogbo tó wà láàrin wa gẹ́gẹ́ bí ọmọ Yorùbá rere àti ọmọ ìran aládé tí gbogbo wa ti jọ wá. Ohun tá a fẹ́ ni pé kí gbogbo ọmọ Yorùbá nílé lóko àti lókè òkun lọ múra sílẹ̀ de ìwọ́de làmìlaka tí ó wáyé nínú oṣù karùn-ún yìí. Ẹ jẹ́ káwa náà gbáradì láti darapọ̀ mọ́ ìwọ́de làmìlaka tó ń bọ̀ yìí. Torí tó bá di gbẹgbẹgbẹ má gbé sẹ́kùlé mi ní o. Bákan náà fún àwọn tó bá fẹ́ ràn wá lọ́wọ́ pẹ̀lú ohun kan tàbí kejì lórí ìwọ́de làmìlaka tó ń bọ̀ yìí. Ẹ lè kàn sí wa látòrí www.yorubanationyouth.org fún àlàyé tàbí ìbéèrè síwájú. Ẹ lè pè tàbí kẹ́ WhatsApp Prophet Ayọ̀délé Olúgbòlúwa Yorùbá Nation Youth Leader in all diaspora lórí +1
+1 803-846-1116 tàbí comrade omeyo jẹ́ Homeland Yorùbá Nation Youth Leader lórí +234-717-317-3355 Yorùbá Nation no going back. Ìkéde ìdẹ́sẹ̀ tí gbọ́yìn látọwọ́ ìgbìmọ̀ tó wà fún ìpolongo Yorùbá Nation Youth lórúkọ ọ̀dọ́ Yorùbá pátápátá. Okay, Sarah, what will be, will be. Okay, Sarah, what will be, will be. A future Yoruba government. Òun ni mo fẹ́ sọ̀rọ̀ lé lórí gẹ́gẹ́ bí a ṣe ń witness the President of the United States of America, Donald Trump, has just pulled down with his very strong economic business men and women into Saudi Arabia. Ìyàtọ̀ Nàìjíríà àti Saudi Arabia a ṣàlàyé ẹ̀, but the more tá bá ń pẹ́ sínú Nàìjíríà, we are not likely to have a future government tó lè negotiate on a very strong business terms and condition pẹ̀lú Saudi Arabia on our behalf. That is what we are going to be discussing this afternoon. Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí. Let us also remind ourselves that we are still under serious attack by the Fulanis and many others tí wọ́n fi gbalẹ̀ kúrò lọ́wọ́ ara wọn tó ń ṣe ilẹ̀ wa lọ́màgbà. But tá bá fi wọ́n sílẹ̀, wá gbalẹ̀ yẹn kúrò lọ́wọ́ wa o. Jẹ́ ọmọ Yorùbá. The Yoruba indigene. Mo fẹ́ bá yín sọ. I want to talk to you all. Mo lè fẹ́ kẹ́ gbọ́ ọ̀rọ̀ tí n bá yín sọ. And I want you to listen and accept what I'm about to say. Wọ́n náà ti pa abúlé yín, wọ́n ti gbà tán. I said they are already usurping you from your villages all over Yoruba State. Ní Ogun State. In Ogun State. Ọ̀ṣun State. Ọ̀ṣun State. Ondo State. Ondo State. Anambra State. Even Anambra State. Gbogbo àwọn ilẹ̀ Igbo wọ̀nyẹn. Even the Igbo lands as well. Àwọn wọ̀nyí ti wọ̀. People are already entering those places. Wọ́n dẹ̀ ti gba gbogbo ẹ̀. And they are already overtaking you people in your various states. Èyí tá à ń sọ yìí. What we are saying right now. Kì í ṣe ọ̀rọ̀ ẹ̀sìn o. This is not about religion. Christian. Whether you're a Christian. Muslim. Or you're a Muslim. Àwọn adájọ́ ọmọ Yorùbá. And we are Yoruba traditional worshippers. Àsìkò tá a gbọ́dọ̀ kó ẹ̀sìn wa papọ̀ nìyí. This is time we must band together. Láti jà fún àwọn ilẹ̀ bàbá wa. To fight for our father's house so that they don't overtake us in it. Ẹ má jẹ́ kó fi ẹ̀sìn gba ilẹ̀ wa o. Don't let them use religion take over our land. Gbogbo abúlé tó ń gbà l'Ondo State yẹn. All those villages they have taken over in Ondo State. Wọ́n pa Muslim, wọ́n pa Christian. When they wanted to kill, they killed Christian and Muslim alike. Ilẹ̀ náà jà fún kìí ṣe ẹ̀sìn. They are fighting for the land. They are not fighting for religion. Ẹ̀sìn náà kàn gbá wọlé o. They are just coming through the lens of So religion. mo sọ fún ẹ̀yin ọmọ Yorùbá. But I'm telling you all Yoruba Ẹ people, múra o. please be prepared. Gbogbo ọmọ Nàìjíríà. Nigerians at Ẹ large, múra dáadáa. please be well prepared Wọ́n má bàa gba ilẹ̀ yìí o. so that they don't take you away from your father's Wọ́n wá land. pé gbogbo àwọn lọ́balọ́ba. And calling out to the royalties in Yoruba Ọ̀ọ́ni land. of Ifẹ̀. The Ọ̀ọ̀ni of Ifẹ̀, the Imperial Majesty. Kábíyèsí kádé pẹ́ lórí rẹ̀. Kábíyèsí, we greet you, sir. Ẹ dá sí o. Please talk about this. Aláàfin tuntun tó ṣẹ̀ jẹ ẹ dá sí The o. new Alaafin, please talk Ẹ̀yin about ọba this. Ondo All ẹ dá sí o. the kings in Ondo State, Ẹ̀yin ọba Ọ̀ṣun Ọ̀yọ́ Lagos State ẹ dá the sí o. kings in Lagos, Oyo, Osun, please talk about this. Tókùn yẹn bá wọlé tán. Because when the war overwhelms us, Apá ò ní ká o. we will not be able to do anything about it. Èmi mo rẹ́dí ogun. Personally, I'm ready for war. Mo sọ fún ìjọ kìnnà náà mo ní kẹ́ dira. I told you the last time that you should fortify Àwọn yourself. kan sọ pé báwo ni pásọ̀ máa sọ pé Some kò people dira. will say, why will a pastor utter that kind of statement? Ẹ lọ dira o. Please go and fortify Tó yourself. bá yá màá gbé Báìbù mi sílẹ̀. Because when war comes, I will drop my Bible. Màá jà fún ìlú bàbá mi. I will go and fight for my father's land. Ìgbà wo ni Kírísítẹ̀nì dé Nàìjíríà? When the Christianity come into Nigeria, 1842 it came in 1842. ló ṣẹ̀ dé Nàìjíríà. That was when it came in. Ẹni àkọ́kọ́ tó máa kó Báìbù jọ. And the first person to compile the Bible, Williams lórúkọ ẹ̀. his name is Williams. Wọ́n pa ní on the 6th They killed him on the 6th, 1536. 1536. Wọ́n dáná sun. They burnt him. He was Ẹni pé lynched. Báìbù tá à ń kà yìí. The person that compiled the Bible for us. So ẹ má jà fi ẹ̀sìn bọ inú
So don't let us put religion into our culture or for fight for our father's land. I will fortify myself and I'll be a leader. And if you can fortify people, fortify them. We will fight that war. I will drop my Bible because of my father's land. Because the Bible says it. Hebrews 6 verse 1. It says, set aside the teachings of Christ and let us do what is complete. We will now put it aside. Let's fight for our father's land. And we tell Jesus to help us. Iṣẹ́ wa fúnlẹ̀ wa, forílẹ̀ ibi wa, ká gbéga, ká gbéga, ká gbéga fálérí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní kẹ́ ká máa lépa. Ìtẹ̀síwájú fọ̀pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Àwa ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. There is no land called Nigeria. There is no language called Nigeria. There are no people called Nigerians. We are only deceiving ourselves. We are not Nigerian. Okay, where is Nigeria? Where is the land called Nigeria? What is the Nigerian language? We are nations that had been forced together to live in one pathetic country. So anybody who goes there today to say, pray for Nigeria, that person is just deceiving himself, because the people who want to be that Nigeria are not sat down to agree if they want to be Nigeria. The world is in Saudi Arabia right now. The world is in Saudi Arabia. Gbogbo conversation tó ń lọ ní gbogbo any media right now is in Saudi Arabia. Any other thing will be 3 days after before they can talk about anything else. A future Yoruba government, a future Yoruba economy that can also play a major role in a global economy. Òun ni mo fẹ́ sọ̀rọ̀ lé lórí. A future Yoruba government. A very good afternoon. Mo kẹ́yìn ọmọ Yorùbá. Mo fẹ́ kí ẹ farabalẹ̀. Bẹ́ ṣe ń wọlé, ẹ bá wa máa gbé ọwọ́ lé share button. Torí ẹlòmíì ò tẹ́ mọ̀ rárá pé Donald Trump wà ní Saudi Arabia since ibi báyìí ti jẹ́ international news platform yìí. It is my job, my responsibility to keep you up to date why Donald Trump has traveled with a large entourage. Wọ́n lọ ṣe pilgrimage, wọ́n lọ ṣe hajj. Kí ni Donald Trump tó lọ ṣe ní Saudi Arabia? Èèyàn mélòó ló kó dání? All these I want to talk about. Èèyàn mélòó ló tẹ̀lé Donald Trump lọ sí Saudi Arabia? This is what you need to know. Tá bá sọ̀rọ̀ nípa a future Yoruba government, this is what you should think about. A government that will represent you so that your life can be working according to being a citizen of a country. Nigeria likely láti work, láti satisfy wa
since tí Nigeria kì í ṣe government to represent aráàlú, a future Yoruba government a máa ronú bí ó ṣe máa lọ mú ọrọ̀ ajé wá sí orílẹ̀-èdè ẹ̀ kí àwọn aráàlú kó lè jàǹfààní. Òun ni mo fẹ́ sọ̀rọ̀ lé lórí. Bí ẹ bá ń ṣe ń wọlé, ó ṣe pàtàkì pé kẹ́pẹ́ ẹni tó sí níbí báyìí kó wá gbọ́, kó lè mọ̀ kí ló fà á, kí nìdí tí Donald Trump tó gbé ẹrù àwọn èèyàn ńláńlá tó gbé wọn dìde. One of the biggest trade and one of the biggest things is going to be happening in the next 3 days. You want to know about it? Tó bá jẹ́ ẹni tó ń fẹ́ràn pé kí o gba orílẹ̀-èdè. But tó bá jẹ́ pé ẹni tó fẹ́ràn Nàìjíríà nìyẹn, o ní láti wà lórí platform. Because ẹ̀yin kọ́ la fẹ́ bá sọ̀rọ̀. Àwọn tó sọ̀rọ̀, àwọn tó fẹ́ mọ̀ nípa what kind of future government la fẹ́ tó máa represent wa gẹ́gẹ́ bí ìjọba tí ó máa lọ bá Saudi Arabia, tó máa lọ bá Russia, Germany, tí ó máa bá UK, China láti bá wọn ṣe business tó máa ní impact. Ṣé wọn náà máa wà lára àwọn ọmọ lára àwọn tíjọba Yorùbá máa kó dání nígbà tí ó bá tó àsìkò yẹn, nígbà tá bá wà ní government tó ṣiṣẹ́, tí ìjọba máa ní àwọn ń lọ sí Saudi Arabia, àwọn fi lọ sign $1 billion. Òun ni Donald Trump náà fẹ́ kí Saudi Arabia wá kó fóun. Níbo ló máa kó sí? Ṣé inú àpò ẹ̀ ló máa kó sí? Àbí wọ́n kó bọ̀ nínú Amẹ́ríkà? Gbogbo ẹ̀ ni mo máa ṣàlàyé fún yín. Màá fẹ́ àyè sílẹ̀ kẹ́ lè pè wọlé bọ̀ ẹ má ti pè. Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ kò yé wa bá ṣe ń pariwo pé a fẹ́ gba Yorùbá country. Wọ́n ní kí ló ṣe Nàìjíríà? Àìsàn wo ló ń ṣe? Ṣé kò lè fún wa ní business ni? Gbogbo ẹ̀ náà la máa gbọ́. A máa lo different websites láti fi buttress podcast ti ọ̀sán yìí. Mo ní mi ní international journalist yìí. Gbogbo àgbáyé, gbogbo journalist wọn pátá tó jẹ́ àwọn gbòógì wọ́n ti travel ahead láti make sure pé wọ́n ní miss flight wọn to be right there in Saudi Arabia láti lọ dúró de Donald Trump. As Donald Trump finally arrived in Saudi Arabia, one of the biggest, most important visit in the history of mankind. Ṣé bẹ́ẹ̀ ló ṣe fẹ́ ronú àbó ṣe fẹ́ máa ronú pé Nàìjíríà máa fún ẹ ní future business tó máa tẹ̀lé Nigerian government lọ? Ọdún 8 ni Buhari fi ń káàkiri gbogbo àgbáyé, kò mú rìsọ́ọ̀tì kan wálé padà. Tinubu náà ti ń bá ọdún 2 lọ báyìí tó ń travel káàkiri. But kí ni result ẹ̀? Nígbà tí wọ́n travel láti lọ sọ pé àwọn fẹ́ lọ mú okòwò wá fún gbogbo àwọn Nàìjíríà. Màá fún yín ní àwọn statistics, a fún yín ní numbers, màá fún yín ní gbogbo ohun tó yẹ ká gbọ́, tó yẹ ká mọ̀ nígbà tá bá ń sọ pé Nàìjíríà kì í ṣe government tó máa ní àǹfààní fún aráàlú àfi tó bá ń parọ́ fún yín. Yoruba nation government, future government, báwo ló ṣe máa wúlò fún wa? Irú àǹfààní wo la fẹ́ jẹ nínú ẹ̀? Àǹfààní wo la jẹ nínú Nàìjíríà? All these is the reason why Tashin sọ pé the more we stay in Nigeria, the more is a problem for us. Àsìkò tá gbọ́dọ̀ tètè máa ronú sí a future government tó máa represent wa.
tó máa fún wa ní gbogbo tó yẹ ká mọ̀ tó yẹ ká ní gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Like I said, Saudi Arabia ti kó gbogbo nǹkan tán ní pátá jáde gẹ́gẹ́ bí ìlú kan tó fẹ́ bá Amẹ́ríkà ṣòwò tó pọ̀. A lot is happening as I speak to you right now in Saudi Arabia. Tó bá mọ̀, ó ti ń gbọ́ nísìn. That is the reason why you need this platform. Kó lè encourage ẹ pé ó lè jẹ́ ìwọ ló máa jẹ́ one of the businessmen, businesswomen tó máa tẹ̀lé future Yoruba government as an entourage lọ sí ibi tí ìjọba wa bá ń travel lọ. But lẹ́ni ọ̀pọ̀lọpọ̀ yín kàkà bẹ́ẹ̀ ẹ̀ ń tako kíran Yorùbá kó má lè dá dúró, ẹ̀ ń fà sẹ́yìn látara ìtara pé àwọn tó gbé dání lẹ́ni. Mo kí gbogbo àwọn èèyàn wa. Kíkí mi kọ́kọ́ lọ sọ́dọ̀ bàbá wa, the emeritus professor Adebanji Akintoye, the leader of the Yoruba nation. The man that have seen the future of a Yoruba government. Tony, it will take just 5 years láti pull gbogbo tí ọmọ Yorùbá ní resources kó lè ṣàǹfààní fẹ́mi àti ẹ. Rather, we have refused to listen. A tún sọ̀rọ̀ 2027, knowing fully well that 2027 àti 2029 àti 2031 àti previous one has never given us exactly what we want. Breaking news this morning, President Trump. Ẹ jẹ́ ká kọ́kọ́ lọ bí wọ́n ṣe sọ the arrival with an escort. That is the kind of a future government I want to see. Government tí gbogbo àgbáyé á máa bẹ̀rù pé yes, a fẹ́ bá wọn ṣòwò, a fẹ́ ní passport wọn, bẹ́ẹ̀ mi náà ṣe ń káàkiri àtiwọ́ náà láti lọ wá passport ìlú kan àbí ìlú kejì. A future Yoruba government la fẹ́ sọ̀rọ̀ lé lórí. Ẹ jẹ́ ká lọ bí CNN ṣe sọ nígbà tí Trump máa dé Saudi Arabia pẹ̀lú escort àwọn fighter jet lọ́jọ́ land. Má jẹ́ kẹ́ni kankan sọ fún ẹ pé wá bá wa lọ, báwo lọ ṣe máa ń sọ, ẹ bá wa make sure pé àdúgbò yín bẹ̀ yẹn ẹ bá wa dìbò. Tẹ́ bá ti wá dìbò tán, a fún yín ní gàrí, a fún yín lépo. You need to start waking up and realize that there is no more future in Nigeria. The future of Nigeria died, and it is not likely to survive. Benubushin Loy. Let's hear how CNN gave us, since that one need that kind of resources. So I will be using multiple mainstream media. Tó jẹ́ àwọn tó lówó lọ́wọ́, gbogbo journalist tó bá sí ní Saudi Arabia bá ṣe ń sọ̀rọ̀ yìí is missing out on a future event tó fi jáde. 3 days ni Donald Trump máa lò ní Saudi Arabia. 3 days here will be one of the biggest 3 days in the history nípa deals and many things tó fi ṣẹlẹ̀. Let's start with this. In Saudi Arabia on his first major overseas visit of second term. Air Force One getting an escort by Saudi F-15 fighter jets, and the president getting a royal welcome on the tarmac from the Saudi Crown Prince Mohammed bin Salman. Trump then traveled by motorcade to the Saudi royal court for a more formal greeting. Saudi Arabia is the first stop on his 4-day swing through the Middle East, the trip giving Trump a chance to prove himself as a deal maker on the world stage. He's set to speak later today after attending a lunch with some of the world's top CEOs, including Elon Musk and the leaders of OpenAI, Google, Boeing, Amazon, NVIDIA, and Coca-Cola. Trump will also visit Qatar and the UAE on this trip, and it comes as he's
defending his administration's plan to accept a $400 million luxury jet from the Qataris to use as Air Force One, a prospect that's raising all kinds of ethical, legal, and security questions. CNN's Jeff Seleny is traveling with the president and joins us now live from Riyadh. It had already been a really busy trip. What is the president focused on here as we see new pictures this morning of him and the leader of Saudi Arabia? Good morning, Sarah. President Trump arriving here overnight to a fanfare in Riyadh, Saudi Arabia, exactly how he would like it. Met with trumpets, American flags, Saudi flags as well, and escorted all along the way by the Saudi Crown Prince Mohammed bin Salman, who of course is a close ally of the United States and indeed a good friend of this president and the administration. This trip, which the president is setting off on, which is the first major foreign trip of his second term in office, is actually quite brief, just about 3.5 days or so. But today it is focused exclusively on making deals, trying to increase investment in the United States. Making deals. Bó bá ṣe wọ́n náà pé kí future Yoruba government can make deals with countries around the world, àkọ́kọ́ gbọ́dọ̀ exit in Nigeria kó tó lè máa think of that. Àkọ́kọ́ gbọ́dọ̀ pull gbogbo tí ó ń jẹ́ Nigeria, a gbọ́dọ̀ pull it down if we want to witness a future government, Yoruba government, tó máa ṣiṣẹ́ fún wa, tó máa ṣàǹfààní fún wa. Wọ́n ní the temperature, ẹ ṣé gan ni bàbá wa Victor Ajílẹ̀yẹ, wọ́n ní the temperature in Saudi Arabia is about 150 degrees Fahrenheit day and night. Yet, Donald Trump wà níbẹ̀. 3 days that will be very, very important for American citizens. Pé wọ́n gbọ́dọ̀ gbé business wá sínú America ni. Let me first give us some quick statistics. The former President Muhammadu Buhari became president following the 2015 Nigerian general election. The following is the list of international presidential trips made by Muhammadu Buhari as the 15th president of Nigeria. President Muhammadu Buhari has traveled out of Nigeria 51 times since assuming office. Ìbéèrè tí mo fẹ́ béèrè ni pé kí ni àǹfààní gbogbo trip tí Buhari lọ while he was in office for 8 years? Ìwọ tó believe in APC torí pé Buhari ni, ó ní pé Buhari kọ́ ló lè ṣe, èmi ló kàn ló lè ṣe. But Buhari travel out of Nigeria 51 times. Ó lóun fẹ́ lọ mú business wá sínú Nigeria fún wa. Kí ló wá dé tí ọrọ̀ ajé wa lọ sókè? Kí ló dé tó ríṣẹ́? Kí ló dé tí ìwé tó kà ó ní kankan fi ṣe ní research? Let's go back to Saudi Arabia. Ká tún gbọ́ díẹ̀ nípa tí Donald Trump tó ń bá wọn sọ ní Saudi. He's coming with a large contingent of U.S. CEOs, multinational CEOs. A larger contingent. In what I mean by that ni pé àwọn tí Donald Trump gbé lọ sí Saudi Arabia nígbà tí wọ́n ń gbawọ́ tí mo jókòó, ó fẹ́ tó 1 hour tí wọ́n fi ń gbawọ́ Donald Trump àti Crown Prince ti Saudi Arabia. This man wanted to sọ pé the GDP per capita in 2015 was 2,728 and 2025 was just $806. Ó já wálẹ̀ tó bá mọ̀ tó mean. GDP per capita, eye tó yẹ kó máa san fún ẹ per individual ní 2015 was 2,728. Ẹ̀yin tẹ́ bá ní àwọn statistics, ẹ bá mi máa fi sínú comment section. Torí gbogbo alájọ́ ń ṣe, èmi náà máa ń lẹ́ni ní gbogbo ẹ̀kọ́ ní mo mọ̀. Àwọn information tó bá wà important because this is a different program. Ẹlòmíì ò understand, wọ́n kọ̀ rò pé Yorùbá nation kí Fúlàní nìkan là ń bájà, wọ́n tẹ̀ wo kí ni economic ilẹ̀ Yorùbá fẹ́ rí when we eventually have our independent country.
Victor Ajílẹ̀yẹ bàbá mi orúkọ là ń porí adé wọ́n ní the biggest hotel ní Jeddah is in Saudi Arabia is Hotel Regency táwọn bá jí owó Nàìjíríà hotel táwọn ń lọ nìyẹn. The GDP per capita lẹ́ẹ̀kan sí ní 2015 ní Nàìjíríà was 2,700 kí ló dé tó já wálẹ̀ sí 806 kò tẹ̀ pé $1,000. The concept of growing the economy 5 times the current rate to achieve a $1 trillion economy by 2030 will be impossible. Irọ́ ló wà níbẹ̀. Gbogbo tí Tinubu bá sọ fún yín bóun máa lọ ṣe ní 2027 for another 4 years ẹni 419 ni kò lè rí kankan ṣe. Ó mọ̀ pé Nigeria economy ó ti lulẹ̀ galloping economy ni gẹ́gẹ́ bí Margaret Thatcher ṣe sọ ní 1980. Nigeria ò lè lọ sókè kàkà bẹ́ẹ̀ á máa já wálẹ̀ ni má jẹ́ kí Nigeria kó tàn ẹ́ future Yoruba government ló jẹ́ kájọ máa ronú ẹ̀. This man say we are working smart to float Ruba on the Yoruba Nation Stock Exchange. Gbogbo ẹ̀yin tẹ́ dáwó tẹ́ invest owó yín sínú stock exchange ti Nigeria kí ni returns yín? Wọ́n ní kẹ́ ra shares ẹ rántí ṣẹ́yìn náà bá wọn ra shares nígbà yẹn. Ṣèbá rí bí àwọn family Saraki bó ṣe jẹ́ kí báńkì lulẹ̀ ó lulẹ̀ wọlẹ̀ gbolẹ̀ ní Kwara kí lórúkọ báńkì náà ẹ jẹ́ máa bá mi tètè rántí nínú comment section torí gbogbo wọn la máa fà wá sínú broadcast. Mo kẹ́yìn ọ̀jọ̀gbọ́n mo wá bá sọ̀rọ̀ torí pé àwọn ọ̀jọ̀gbọ́n lájọ fẹ́ ṣètò yìí. Má jẹ́ kẹ́ni kankan tún ẹ̀ pé Nàìjíríà ṣì máa ní àǹfààní àlàáfíà máa débẹ̀. Economic wise, Nigeria died long time ago. Society Bank, àwọn family Saraki ló jẹ́ kó lulẹ̀, wọ́n kó gbogbo owó náà, wọ́n kó jẹ. Àwọn ọmọ Saraki wà ní London bí ṣe ń bá yín sọ̀rọ̀, bàbá rẹ̀ náà ó ti jẹ́ Senate President. Ìyàwó ẹ̀ tó bá múra báyìí, àwọn náà fẹ́ ní future president tó máa jẹ́ ìyàwó ẹ̀ náà máa di the wife of the president bí Rẹ̀mí Tinubu. Bọ̀ gẹ́gẹ́ bí a ti ṣe mú history padà, a sọ fún gbogbo ọmọ Yorùbá pé àwọn Saraki Mali ni wọ́n ti wá, ẹni kan wá disputed. Àwọn àjòjì wá bẹ̀rẹ̀ sí ń tẹ̀lẹ̀ wàwà lórí ilẹ̀ wa. Àwa ń sọ̀rọ̀ pé the more tá bá pẹ́ sínú Nàìjíríà, the more we will be more in danger. À ń sọ̀rọ̀ nípa Donald Trump lọ́wọ́lọ́wọ́, ó ti dé sí Saudi Arabia, kò lọ fún Hajj, kò dẹ̀ lọ ṣe Umrah, kí ló bá lọ? Mo rí bí tí Crown Prince, èmi máa ń rò pé wọ́n náà àwọn Mùsùlùmí wọ́n ń gba ọwọ́ pẹ̀lú obìnrin, Crown Prince ń gba ọwọ́ pẹ̀lú obìnrin báyìí ló ń ṣèkì. Àwọn obìnrin tí Donald Trump kó lọ wọ̀ lo hijab wọ̀ bójú kábíyèsí Elédùmarè. Àṣé pé ní Saudi Arabia nígbà tó bá di pé business to business wọ́n ní sọ pé kò borí. Mo rí àwọn obìnrin tó gbé ọyàn wọn síwájú Crown Prince báyìí bó tẹ̀ wó wájú ọyàn wọn ẹ má bínú ẹ̀yin yẹn wọn. Àfi máa lórí àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀ bó ṣe lè yá wa nìyẹn. Àṣẹ Crown Prince lè gbawọ́ whereas ní àwọn ibìkan nílẹ̀ Yorùbá ká má darúkọ tọ́bìnrin ò bá lo tó bá wé skáfù wá bẹ̀rẹ̀ sí náà lẹ́gba ṣerú country tẹ́ fẹ́ gbé nìyẹn. Mo sọ fún ẹ pé èmi ni máa yọ Nàìjíríà kúrò lẹ́mìí ẹ ìwọ Mùsùlùmí. Àṣẹ olórí ọba wọn ní Saudi Arabia àṣẹ kò mind pé kó gbọ́bìnrin lọ́wọ́ tí kò lo hijab. Kí ló wá dé tẹ́sẹ̀ ń sọ fáwọn tiwa nílé pé wọ́n gbọ́dọ̀ lo hijab? Àṣẹ rọ́lẹ̀ ń pa fáwọn èèyàn wa. Ìyẹn mo ṣe sọ fún yín pé má bá wọn jàjẹ́ ẹ̀sìn. Kábíyèsí Elédùmarè. Àwọn obìnrin tí Donald Trump kó lọ wọ́n máa ní kó lo hijab tipátipá, wọ́n máa fọ́ọ̀sì wọn. Bàbá mi Babátúndé wọ́n ní Kóìkì gbójú sísàlẹ̀ we are operating under a collapsed economy. Kábíyèsí Elédùmarè mo kí ẹ̀yin èèyàn wa, mo kí ìyá tó bí mi lọ́mọ. Olóyè Ìgbòho mo kí ẹ dáadáa, mo kí YSDL, mo kí gbogbo ẹgbẹ́ láti ìlànà ìfẹ́lódùn àti ọgbọ́lọpọ̀ ẹgbẹ́ bẹ́ẹ̀ ìtàbà rántí ẹ má fi ṣèbínú, ó yẹ ká máa sọ gbogbo yín ni torí pé kọ́ máa ní kí ló dé tó ń dárúkọ ẹgbẹ́ kan tó dárúkọ ẹgbẹ́ kan. Ìṣọ̀kan Oòduà London Group, mo wá kí gbogbo ẹ̀yin ọ̀jọ̀gbọ́n ni mo wá bá sọ̀rọ̀. Ẹ̀yin ọmọ Yorùbá
tẹ́ ń bẹ nílé àti tẹ́ ń bẹ níta mo rí arákùnrin kan dúdú ni mo suspect pé ọmọ Yorùbá ni àṣé Donald Trump náà mọ̀ pé ọmọ dúdú kan wà tóun gbọ́dọ̀ mú dání tó jẹ́ ọmọ Yorùbá even though pé mo ti mọ̀ bóyá Yorùbá ni àbí ọmọ ìlú Áfíríkà míì bọ́ mo mọ̀ pé ọmọ Yorùbá ni arákùnrin náà gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀n báyìí ló dúró síwájú Donald Trump lọ́sà ń sọ̀rọ̀ $1 million question ni ó máa tètè bá wọn sọ àwọn CEO gbòógì àwọn tó fẹ́ gbé enterprise wá ìwọ náà ǹjẹ́ tí ń ronú bẹ́ẹ̀ àbó fẹ́ máa ṣiṣẹ́ lábẹ́ ọ̀run títí kó máa ṣiṣẹ́ fún GDP tó lọ sí tó ti lulẹ̀ Nàìjíríà lulẹ̀ 51 times ní Buhari ló fi ń gbé presidential jet ló ń káàkiri bí ẹṣọ níwòlímọ̀ kò mú kankan padà wálé mélòó ni Tinubu ti ṣe máì tí lọ jókòó ibi báyìí ló máa wá owó láti fi ra data láti fi mọ̀ pé ní international lọ́wọ́lọ́wọ́ báyìí gbogbo Saudi Arabia ó ti wà lockdown ẹyẹ kan ní fò níbẹ̀ nígbà tí Donald Trump wà nínú bẹ̀ kábíyèsí Elédùmarè ẹja tó gbọ́ díẹ̀. Well, they are meeting for a luncheon and later having a meeting here in Saudi Arabia with Saudi officials as well. Ẹ̀yin ọ̀jọ̀gbọ́n tètè máa bá mi comment tí n bá tètè rí wọ́n ní Trump 3-day trip as compared to Bola Ahmed Tinubu week trip to France. Tinubu ló ń tọ́jú ara ẹ̀ ní àlàáfíà kó tó bọ̀ tọ́ ara ẹ̀. Ẹ bá mi gbóhùn sókè ẹ̀yin aráàlú. Bàbá mi Wàrísì ní President Bola Tinubu lò ọ̀sẹ̀ mẹ́ta ní France ọjọ́ mẹ́ta péré ni Donald Trump fẹ́ lò kó gbọ́dọ̀ lò jù bẹ́ẹ̀ lọ torí pé iṣẹ́ ń bẹ lọ́wọ́ ẹ̀ tó fẹ́ ṣe l'Amẹ́ríkà kábíyèsí àṣepé kò ń ṣe dandan wọ́n ti kọ́ lẹ́yìn tábà ti ní ká jáde fún rálì wọ́n ti kọ́ bójá wa 50 náà ni àmọ́ abáṣẹ́ lọ àmọ́ future Yorùbá government ni mo gbé wá síwájú ẹ ǹjẹ́ wọ́n náà ronú bẹ́ẹ̀. Nigeria economy ti collapse beyond limit bàbá mi Sunday Káyọ̀dé àwọn ló sọ bẹ́ẹ̀ wọ́n ní Society General Bank ó lulẹ̀ nígbà táwọn yé Sàràkí àti bàbá rẹ̀ àṣà àwọn ọmọ bọ́ ṣe ń fowó olówó tó fi ń gùnkè owó Nàìjíríà ẹ jẹ́ ká tún gbọ́ díẹ̀ sí. Much more about making investments in the U.S. or reaching a deals rather than making investment. Òun ni Donald Trump fẹ́ sọ ó ní kó má bá òun sọ̀rọ̀ $500 billion ó ní òun fẹ́ máa gbọ́ sétí lọ́wọ́ Saudi Arabia bẹ́ẹ̀ kẹ̀rẹ́ gbogbo ọmọ Yorùbá náà ti lọ Saudi rí àti lọ ṣe hajj ó dà bẹ́ẹ̀ àmọ́ kí ni gọ́ọ̀mẹ̀ntì wa ń ṣe pé nígbà ṣe ń lọ ṣe hajj tá lọ ṣe umura yẹn kí ni returns ìjọba Nàìjíríà àti citizen 20 years ni alájà kan lò ní Saudi Arabia ó ti dé sí Nàìjíríà padà báyìí ó lóun kiri ọjà ní kábíyèsí Elédùmarè àṣé kò tẹ̀ mí pé tó bá jẹ́ Nigerian citizen tó bá wà ní Saudi Arabia for 20 years ò ní mú ṣe báyìí padà wálé àṣé tourism la lọ ń ṣe lọ́hùn àṣé àníjọba tó ń bá wa ṣètò pé báwọn aráàlú wa bá gbé ní bíbá ṣọmọ Amẹ́ríkà lè máa gbé ní Saudi Arabia kó máa fọwọ́ gba síbí fọwọ́ gba sọ́hùn kó máa lè káàkiri ní Saudi mo ní bíbá ló ti máa kọ́gbọ́n. mo kẹ́ Bishop Adesina mo mọ̀ pé wàá fẹ́ pè fún mi láyè díẹ̀ kí n kọ́kọ́ tu tèmi jáde lẹ́nu. mo ní à ń sọ̀rọ̀ nípa future Yorùbá government ó ń takò pé kó má bàa tètè dé torí pé ká tún lọ dìbò 2027 Jagaban ló lè ṣe ó dẹ̀ ti lulẹ̀ báyìí ẹ já padà sí Saudi Arabia. Politics of the region. mo kí gbogbo ẹ̀yin ọ̀jọ̀gbọ́n la wá bá sọ̀rọ̀ òmùgọ̀ ló máa béèrè pé ṣé rálì la máa fi gba Yorùbá nation a future government the only solution is Yorùbá nation tó ní ages. Which of course is hanging over this administration. Many of the challenges facing the Trump administration, of course, and the world are not being discussed as much, at least in the opening hours of these meetings, as the deals that are coming underway. Ẹ ṣáà ń gbọ́ deal DEAL gbogbo tí Donald Trump fẹ́ ṣe ọjọ́ mẹ́ta ni Tinubu jókòó sínú Paris fún 3 weeks kò mú ọ padà wálé ó ti lulẹ̀. Àṣé pé èèyàn lè lọ ṣe ájì lóòótọ́ àmọ́ kí ni ìwúlò ọmọ Nàìjíríà pẹ̀lú Saudi àti gọ́ọ̀mẹ̀ntì ẹ̀. We have really been cheated for long àmọ́ náà ni nígbà tá a ti wá mọ̀ báyìí kí la máa ṣe sí ṣé tó bá ti pè pé kó jáde ṣé wàá máa tún máa ronú sí. Ǹjẹ́ o mọ̀ pé bóyá wọ́n ni o máa tẹ̀lé future Yorùbá government as an entourage tó máa kó ságbádá tó dáa nídìí láti wọ súùtù.
torí pé culture wa la máa bá lọ. Àṣé 51 times tí Buhari ń lọ káàkiri pẹ̀lú àwọn businessman àṣàrà wọn nìkan ló ń ṣe business. How can a president travel for 51 times kò dẹ̀ ní impact faraàlú tó fi lọ fọ́dún mẹ́jọ? How is that possible? Torí a ti gbàgbàkúgbà lọ́wọ́ wọn. Nígbà tá a béèrè ẹ̀tọ́ wa, ẹ̀tọ́ tá a ń béèrè nígbà yẹn ni pé káwa náà wá ẹ̀gbọ́n wa kan tó wà nínú government ká máa fún wa lówó. Tó bá wá kík ẹ̀gbọ́n wa yẹn jáde, gbogbo àwa lulẹ̀. Àṣeyàn máa ń build economy ni so that o ní nídìí láti máa wà lójú títì máa wọ́wọ́ mọ́tò tó fẹ́ gbà ẹ̀yin agbèrò. Àbí Tinubu ló ṣe gbogbo ẹ̀ fún yín ẹ̀yin agbèrò. Ṣẹ́yìn ò mọ̀ pé kò rí bẹ́ẹ̀ ní London, wọ́n sanwó gidi fún bus driver. O nídìí láti máa faṣọ yàn kan ya, o nídìí láti máa báyàn jà. Oníbẹ̀rẹ̀ ti máa kọ́gbọ́n. Mo kẹ́yìn ti Lady K, wọ́n ti jíṣẹ́ fún mi, ẹ ṣé gan ni Bọ́lá Nelson, wọ́n ní from Lady K page, ẹ ṣé gan ni a rí yín bẹ̀. Yoruba nation is the only way. Afọbajẹ kò ń jọba. Tinubu ní èmi ti sìn títí, èmi náà ló kàn eléyìí Dàpọ̀ Abíọ́dún tó lè jẹ́ gọ́vnà tó bá ń ṣe mi àfẹ́rújọba bẹ́ẹ̀ lọ́jọ́ iwájú. Àfẹ́rújọba tí a ṣẹ̀ máa sọ pé tí kò bá ń ṣe mi ò lè di nǹkan nílẹ̀ Yorùbá. Tinubu ló ṣe yẹn. Ó kó gbogbo owó Lagos, ó kó sínú àpò ẹ̀, ó di jagaban kalẹ̀. Ó rò pé òun ò ní kú mọ́. Mo ní mo fún ní 30 years, òun á ti lọ, ilẹ̀ Yorùbá sì máa wà. Bẹ́ẹ̀ ni, mo kéèyàn ọ̀jọ̀gbọ́n, ṣé ká tó lọ sí Saudi Arabia díẹ̀ àbí kí n tún fún yín ní more statistics, ẹ jẹ́ ká sì tọ́jú ti Tinubu sọ ní sọ́wọ́. Òun náà ti rìnrìn àjò tó pọ̀, àṣé kò ń ṣe dandan ni pé kéèyàn travel lọ sí ìlú kan kó lọ jókòó fún ọ̀sẹ̀ mẹ́ta. Àìmọye ìgbà ní Buhari kọ̀, ó kọ̀ sọ London, ó sọ di second home, á kàn máa sùn, á máa jí, wọ́n á máa pọ́ǹpẹ̀. Àwa dẹ̀ ń retí pé kí gọ́ọ̀mẹ̀ntì ṣiṣẹ́ under Yẹmí Ọ̀sínbàjò. Má jẹ́ kó tún tún ẹ̀ nípa 2027. Mo mọ̀ pé Tinubu fẹ́ gbówó síta láti June mọ́ July. Ó máa bẹ̀rẹ̀ sí pọ́ǹpù gbogbo owó tó ti kó pamọ́ sílé. Gbogbo náírà tí wọ́n rí lò tó bínú nígbà tí Emefiele tí yẹn pààrọ̀ owó tó sọ di kọ́lọ̀. Ó lè ní gbogbo àwọn politician láti Tinubu títí dé àwọn governor títí dé senator, House of Rep àti politician tó jẹ́ councillor tó kéré jù láàrin wọn. Torí councillor náà ti fẹ́ ra lé sí Dartford ní London. Ó ti ń béèrè pé èlò ló ń ta lé ní Dagenham. Ìwọ tó ń ṣiṣẹ́ ní báǹkì tó ń kówó ọmọ Yorùbá tó fi lọ ń ra lé l'Amẹ́ríkà. Àbí criminal country, ìlú tó lè lọ síwájú tí gọ́ọ̀mẹ̀ntì ò lè arrest anybody yàtọ̀ sí kó máa lẹ̀dí mọ́ ẹ̀yin tí ẹ wọ tẹgbẹ́ dreadlock sórí. Kọ́ máa bèrè pé ó yá open your phone, mo fẹ́ mọ àwọn olówó ló ń bá sọ̀rọ̀. Whereas gọ́ọ̀mẹ̀ntì gangan ni ó lè tó ń bá àwọn foreigner sọ̀rọ̀. Torí gbà tí Buhari bá lọ, á gbé Dangote dání, á mú Ọ̀tẹ̀dọ́lá dání, á mú Tẹnu Elémèlú, á mú gbogbo wọn kó wọn sẹ́yìn. Àṣó lè ní gbogbo wọn. Àṣé jàgùdà ayé àtọ̀run ní gbogbo wọn pátá látòkèdélẹ̀ láìfẹ́ ní kankan lẹ̀ ẹni tí bá gbàgbé olè náà ni. Tó bá yẹ pọ̀npọ̀ ẹ̀ náà ló wà níbẹ̀ nígbà tí Buhari ń tẹ̀lé wọn káàkiri tó ń tẹ̀lé wọn olè gbogbo wọn. Ẹ bá wa bèrè lọ́wọ́ Àbíkẹ́ Dábírí 51 times tó fi ń tẹ̀lé Buhari, kí ló ṣẹlẹ̀ ní Kòròdú tó fi níná 24/7. Sísítà mi àǹtí mi Àbíkẹ́ Dábírí ṣe ló máa tẹ̀lé Buhari bí ẹṣọ níwòlímọ̀. 51 times kí ló dé tí wọ́n lè sọ pé ní Ìkòròdú tẹ̀yìn wà yẹn o iná ń bẹ ní àbẹ́ àyàrá Ìkòròdú ṣẹ́ náà ń bẹ lọ́dọ̀ yín ẹ̀yin nìkan lẹ fẹ́ máa gbádùn àwọn ọ̀fẹ́ irú ìjọba bẹ́ẹ̀. Future government tá máa ronú fún aráàlú. Wọ́n ní gbogbo population ní Morocco wọ́n ní 38 million ní but lọ́wọ́lọ́wọ́ yìí GDP wọn is kílẹ̀ pé is now 1,000 nìyẹn àbí 144.41. The government should be concerned about the future. Kò sí future nínú Nàìjíríà, má jẹ́ kó gbé ẹni gógó. Yorùbá wọ́n ní kẹ́ dìde, Òkè Káyọ̀dé ó ní Yorùbá wake up for the last chance in our lifetime to be a whole independent. Tó bá ti di independent, wàá lè mú gọ́ọ̀mẹ̀ntì ẹ, wàá máa run lọ́rùn pé n tó yẹ kó ṣe tó ṣe kò sẹ́nìkan tẹ́ lè dìmú lọ́wọ́ ní Nàìjíríà nísìnyí pé ẹnẹ́ ẹ máa ṣe nǹkan bẹ́ẹ̀ yẹ ṣe wọ́n ní manifesto wọn lọ́wọ́. Mo kí Azeez
wọ́n ní Ìkòròdú light wọ́n ní on and off ní o ẹ ṣé gan ni àwọn ará Ìkòròdú wọ́n ní Kóìkì on and off ní tó bá tàn báyìí á tún kú wọn kò jẹ́ kó charge fóònù wọn fully ẹlòmíì ti ń bínú pé Kóìkì ò bá má ti tètè wá nísìn mo ṣe fóònù mi ò tí ì charge dáadáa Nàìjíríà ló máa charge fóònù wàá máa lo fóònù wàá máa wo bátìrì tó ń jóná báyìí èèyàn kan send message mi láti Ìjẹ̀bú ó ní mo ti pa fóònù báyìí o ó nítorí pé kí mo lè save bátìrì orí fóònù yẹn in future Yorùbá government máa bá gbogbo àgbáyé ṣiṣẹ́ sódà iná á lè wà 24/7 Nigeria can never work tí gbogbo olóṣèlú bá ń sọ fún ẹ kó máa work kẹtù wà lọ dìbò 2027 sọ fún wọn pé bàráwò bá ń sá ní olè ní wọn criminals jẹ́ ká tún padà síbẹ̀ tí Ọlọ́run ní Paul ó ní without language tí kò bá ti àṣàwọn Saudi Arabia kò ń ṣe dandan ni pé kó wọ súùtù àṣẹ culture wọn nígbà tí wọ́n bá ń retí àlejò ńláńláńlá àwọn náà máa dira bí culture ara wọn mò ń wo gbogbo dress mode wọn mo rí pé kò sí ẹnì kankan tó wọ súùtù láàrin wọn kábíyèsí Elédùmarè àṣẹ 419 ni pé ká máa wọ súùtù àṣẹ Britain create yẹn láti máa jẹ́ ká máa lọ ra súùtù ní UK bí criminal politician bá dé London a níbo ló ti ń ta súùtù tó dáa ó fi wọ suit kò fi wọ aṣọ òkè kò fi wọ Kampala kò fi wọ àwọn aṣọ tó máa represent gẹ́gẹ́ bí ọmọ Yorùbá èyí tó bá dẹ̀ wá gbádá olè ní bàbá rìgá bí gàndọ́là wọ́n máa kówó sábẹ́ ni Nàìjíríà ní olóṣèlú á máa gbówó sẹ́yìn búùtù ká máa káàkiri lójoojúmọ́ màá wá máa bèèrè pé kí lẹ̀ ń fowó ṣe lẹ́yìn búùtù wọ́n ní táwọn ọmọ ọ̀tá bá ti pàdé àwọn lọ́nà àwọn aléṣi búùtù tó yáyọ tiẹ̀ ń bẹ̀ má pa mí èmi tẹ́ ń ṣe nìyẹn àní Nàìjíríà ò lè ṣiṣẹ́ currently right now the biggest deal ó fẹ́ ṣẹlẹ̀ má mísẹ̀ 3 days a máa láti sọ̀rọ̀ Donald Trump pẹ̀lú Saudi Arabia àṣẹ nǹkan gidi ni pé kéèyàn lọ sí ìlú kan kò gbọdọ̀ ṣe ju ọjọ́ mẹ́ta lọ ó dẹ̀ sọ fún Saudi Arabia pé ẹ má fún mi ní less than 1 trillion àbí 1 billion àbí kí ló ṣe sán màá ṣàgbára gbogbo ẹ̀ fún yín ẹ jẹ́ kọ́kọ́ tún padà sórí ọ́díò tá à ń lò láti CNN ẹ mọ̀ fáwọn olówó ibẹ̀ ni Mike Adenuga ọ̀dọ̀ wọn ló ti ń ṣe advertisement Glo àbí àwọn kan tẹ̀ níwọ̀n àti Babangida ọjọ́ máa ń ṣe jigijigi látẹ̀yìn ni èmi ò mọ̀ bí àtòtọ́ ni bí arọ́ ni bọ̀ á béèrè lọ́wọ́ Ọbásanjọ́ because Ọbásanjọ́ àti Glo àti Mike Adenuga ọmọ ìyá kan náà ni gbogbo wọn gbóhùn sókè. Arriving here in Saudi Arabia on the old Air Force One, but the new controversy over a plane he would like to be Air Force One is certainly following him here. He is making no apologies about the idea of accepting a plane. Mo ti dárúkọ ẹlẹ́ni mo ní ta bá ń sọ pé àwọn coordinator tó ń bẹ ní Spain a máa mú Àkàlàmàgò TV brother mi ǹjẹ́ ti gbọ́ pé Donald Trump ń bẹ lọ́wọ́lọ́wọ́ ní Saudi Arabia wọ́n fẹ́ sign àwọn díìlì tó pọ̀ 51 times ní Buhari fi káàkiri gbogbo àgbáyé kò mú kankan wá. One day we got to take back our language, our culture, and our dress. A future Yoruba government or be anybody that bá ń tẹ̀lé ìjọba wa lọ kó wá kó sí súùtù kí ló máa ń ṣe kí ló ṣe gbogbo àwọn aṣọ lẹ́wà báwo ló ṣe fẹ́ jẹ́ kọ́ mọ̀ pọ̀ ọmọ Yorùbá nìyẹn kódà tá bá fẹ́ gba passport wa lọ́jọ́ iwájú o gbọ́dọ̀ wọ aṣọ Yorùbá ni aṣọ Yorùbá ló máa fi ya picture yẹn kó lè bá mọ̀ pọ̀ ọmọ Yorùbá nìyẹn lẹ́yìn logo wa gbọ́dọ̀ indicate má dẹ̀ máa jẹ́ kó dìsí kọ́ jẹ́ kọ́ dìsí fẹ́ wọ́n ti ní kò ń ṣe orí olókun bàbá wa ti sọ fún wa pé orí adé ló ń pè é wọ́n dẹ̀ ti ń produce ẹ̀ from 12th 13th and 14th century a kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa ẹ bá mi gbọ́ orí share button tí yóò ní bàjẹ́ ṣe ń gbọ́ Ekiti state government launch recruitment for security personnel wọ́n tún ti fẹ́ kówó jẹ Ekiti wọ́n náà ti launch recruitment o ẹ̀rọ ti recruitment immigration táwọn èèyàn kú dànù ní stadium àní Nàìjíríà ò lè work má jẹ́ kó tún ẹ̀ bàbá mi Babátúndé ní Kóìkì ò gbójú sísàlẹ̀ Boko Haram just wasted the life of our boys in Borno State we can't continue like this called Nigeria shit o ní mo kí àwọn staff wa jẹ́ àtúgbọ́n tó ń sọ nípa Donald Trump ó wà lọ́wọ́lọ́wọ́ báyìí ó lóun ò fẹ́ ṣe ju ọjọ́ mẹ́ta lọ ọjọ́ mẹ́ta wọ́n náà wà ní Ìkòyí one of the Ibro area wọ́n ní kò sí iná níbẹ̀ ó ti lulẹ̀ ní Lagos State ní Ìkòyí tó máa gbọ́ nígbà kan tínú a máa dùn pé kí ló dé tí wọ́n náà lè gbé ládùúgbò yẹn àṣewọ̀ ní níná ní 2025 ó ti lulẹ̀ ní Lagos State Sanwó-Olú ti kówó jẹ òun náà ti fẹ́ parí tẹ́nìyàn báyìí nísìn òun náà tún máa wá bó ṣe máa lọ di senator ṣé yẹn la máa ṣe ṣáà àti àyẹn la máa ṣe
ṣé ràkàtì àyìn ló fẹ́ ṣe gbóhùn sókè. $1 billion or so from the Qatari royal family. Many things have to happen for that to fall into place. So many Republicans have criticized this. Democrats, of course, have as well. But the president is embracing that. He will actually visit Qatar on his next stop here tomorrow before going to the UAE as well. But for today, at least, in Riyadh, Saudi Arabia, he's following in the footsteps of his first trip when he became president some 8 years ago. We're talking to Travis Kalanick, the co-founder of Uber. We have seen a steady line of not just top officials from both sides. Ìwọ tó ń tako finance ilẹ̀ Yorùbá, sport, gbogbo nǹkan, ṣé o mọ̀ pé gbogbo ẹni Donald Trump kó dání lọ? Koiki Media bringing the world closer to your doorstep. Àwa bẹ̀rẹ̀ sí wọn náà, kí ni paper sọ nípa trip yìí? Kí ló mean fún American citizen? Kí ló dé tí Buhari travel 51 times kò mú àṣeyọrí bá ilẹ̀ kankan ní Nàìjíríà? 51 times ni Buhari fi travel, yet nothing came out of it. And you start asking yourself, ṣé aṣọ àpàṣìfẹ́ wà nínú country? But ọ̀pọ̀lọpọ̀ a máa ní ṣé ta bá délẹ̀ Yorùbá ta ló máa ṣe? Ó ti gbàgbé pé àwọn tí Donald Trump kó ní sèwọ̀ tọ́jú orí ẹ̀. A ní ṣáwọn the same people ní ó ti gbàgbé pé constitution ìmí la máa lò nílò 419 constitution tó ń lò nísìn. Donald Trump signs economic partnership agreement with Saudi Arabia. Gbogbo ẹni máa ṣàlàyé fún wa láìpẹ́. Bá mi gbọ́ wọlé share button tí ò ní bàjẹ́. Torí pé ta bá ń sọ̀rọ̀ Yorùbá nation ṣe Fúlàní nìkan lè máa ń dárúkọ ti gbàgbé pé billions of dollars ń bẹ tí wọ́n fẹ́ wá bá wa ṣòwò kọ́ wá rajà. Tó bá dẹ̀ ṣe ń rajà yẹn a fẹ́ jẹ́ kó máa gbé góòlù wa látọ̀ṣun state ká má mọ tó lọ kó dẹ̀ má láǹfààní kankan fún màtí ẹ ẹ̀yin tẹ́ wà lọ́ṣun state kò jẹ́ kẹ́ poor. Bàbá Akíntóyè sọ̀rọ̀ nígbà tí mo wà lọ́dọ̀ wọn nípa Norway, Denmark. Mo wá ní dádì Norway yẹn lọ́ ti máa ń kópa ńlá wà wọ́n ní bẹ́ẹ̀ ni wọ́n ní a lè replicate the same thing l'Ondo state. Omi tó ń bẹ l'Ondo state kódà ó tó fìdí gbogbo Áfíríkà. Ó mọ̀ èèyàn pẹ̀lẹ́ èmi dé Ìwòpín paper mill, the first in Africa, second in the world, yet olùlẹ̀gbẹ̀yìn náà ni Ìwòpín paper mill kò ń ṣe pọ́wọ́ sọ fún mi mo débẹ̀. Má jẹ́ kó gbé ẹ ní scale pé kó wá lọ bá wọn ṣe pooling unit kó bá wọn lọ dibẹ̀ mú kó bá wọn máa jí ballot box má jí ballot box kankan mọ́ torí pé Nàìjíríà ti fẹ́ lulẹ̀ báyìí ó dẹ̀ máa lulẹ̀ láṣẹ Èdùmàrè kò dẹ̀ sẹ́ni tó lè dá dúró lágbára àwọn tó láyé àtọ̀run. Bó bá já wa mẹ́wàá náà ni a máa parí ẹ̀ èyí tó kù tá bá gbà á àjọ máa ṣe lọ. Bó bá já wa mẹ́wàá ló bá kù lórí ìrìn àjò yìí adélẹ̀ lérí torí pé a lè continue báyìí pẹ̀lú ìlú tí kò láǹfààní kankan tó fi ṣe fáráàlú. Ó wá náà I'm a businessman, I'm a Nigerian, mo ń ṣe business. Ǹjẹ́ o lè lo PayPal nínú Nàìjíríà? Mo ń béèrè ní ǹjẹ́ ta bá fẹ́ sáré ṣe transaction ní sin kí n send owó sí ẹ lórí PayPal? Èló ni dọ́là tó lè ná lórí káàdì ẹ? I'm a businessman. Ó ṣe business ní Nàìjíríà. Tọrẹ. Trump is a deal, is a real deal. Ṣé Tinubu náà máa fún wa ní deal. Tinubu tó bá débẹ̀ òun á kọ́ máa pọ́ǹpù owó jáde ni. Ṣé owó ló máa ń fúnyàn? Àbí kó bá wa set up business tó máa ṣiṣẹ́? Ṣé Tinubu lè set up any business pẹ̀lú constitution tó ti lulẹ̀ tó ń lò lọ́wọ́lọ́wọ́ nínú Nàìjíríà? A ní 23 years lọ́ fi ń bẹ àgbákòbà àbí kí ló ń jẹ́ no Senate president kí ni yẹn ń jẹ́ ẹ̀rọ mi lórúkọ ẹ̀ Senate president ti Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ 23 years ó lè ní gbogbo wọn àti Saraki àti gbogbo wọn tọ́jọ́ ṣe Senate àti David Mark they are all criminals. Olè ajíbolè olè gbogbo àwọn olóṣèlú yìí olè ajíbolè olè 419 criminals tó yẹ kó tì mọ́lé kó ti kọ́kọ́rọ́ sínú Atlantic Ocean. Wá kó ságbádá wá kó security okay mo ti mọ̀ okay ẹ ṣe
orúkọ ọmọ àdè náà ni àwọn Ìgbò olè ní gbogbo wọn láti forúkọ ẹ̀ ṣe gan ẹ ṣàtìmọ́ tó jẹ́ Senate President. They are all criminals. Jẹ́ ń gbé débẹ̀ àní Donald Trump kó àwọn èèyàn dání lẹ́yìn àṣà àwọn obìnrin tí ó bá tẹ̀lé Donald Trump àṣé Crown Prince náà kò ní pé kó lọ lo skáfù kí ló dé tẹ wá ń fọ́ọ̀sì àwọn èèyàn pé kó lo ìjáàbù ní Nàìjíríà ẹ̀sìn wọn lẹ́yìn tẹ̀lé ṣé ti Saudi Arabia náà ni àbí ti Iran àṣé kò ń ṣe dandan ni pé kí ọmọ Yorùbá kó lo skáfù bí mùsùlùmí àṣẹ kan fọ́ọ̀sì àwọn èèyàn fún ni torí pé nígbà tí mo mọ́nítọ̀ gbogbo kìíní yẹn mo jókòó mo wọ àwọn obìnrin yẹn mo á sọ fún ìyàwó mo ní àwọn obìnrin yóò lo ìjáàbù ọ̀ lo skáfù ṣé wọ́n máa déwájú arákùnrin yìí ó náà máa déwájú ẹ̀ mo kí Yẹmí Fátókì nígbà tí woman yẹn tó súnmọ́ tó gbé gbáyà báyìí igbá yẹ tó rọra mẹ́lẹ́mẹ́lẹ́ tó gbé síwájú Crown Prince báyìí àṣé Crown Prince náà máa gbọ́wọ́ ṣèkẹ̀ dáadáa àṣé wàyó lẹ́yìn ṣe fún gbogbo ọmọ Yorùbá tó jẹ́ Muslim àṣé wàyó ni yín criminals ẹ̀sìn mùsùlùmí ẹ̀sìn àlàáfíà bẹ́ẹ̀ ni àmọ́ kí ló dé tó wá jẹ́ pé ẹ jẹ́ kí ọmọ mùsùlùmí ṣoríire nínú Nàìjíríà tó jẹ́ ọmọ Yorùbá kí ló dé tí Saudi Arabia yàtọ̀ sí tiwa ṣé ẹ̀sìn táwọn ṣe yẹn ó yàtọ̀ sí táwọn ṣe nílẹ̀ Yorùbá ni má jẹ́ kó gbé ní gógó jẹ́ ń gbé débẹ̀. Trump touring Saudi Arabia, Qatar and United Arab Emirates ọjọ́ mẹ́ta ló kàn fi lò ní Saudi Arabia kò lọ gba medical treatment Tinubu ló máa ń lọ gba medical treatment ní France. Major investment expected from the Gulf states, Moke must be. This trip comes amid global geopolitical tension. Tension wà ní gbogbo àgbáyé, tension náà ń bọ̀ ní Nàìjíríà. Torí nígbà tí Yorùbá bá jáde, ó máa mú tension wá. Má máa rò pé kò ní mú tension wá. Because ìjáde wa máa dẹ́rù bà gbogbo àwọn tó ń jẹ nínú Nàìjíríà pé àwọn ará bíi ti dé o, wọ́n tún dé o. Ó yá ẹlé wọn wọlé ẹ̀dá tí àjà sí wọn lára ẹ̀dá omi sí wọn lára torí wọ́n mọ̀ pé kòkòrò tó ń jẹ̀fọ́ abẹ́ ẹ̀fọ́ yẹn náà ló wà wọ́n ti jẹ́ àṣẹ Ọ̀ṣun tó ní góòlù ibẹ̀ ó yẹ kó ju Dubai lọ tó bá débẹ̀ báyìí ní sí gbogbo ẹlú pàápàá ní àgbálùmọ̀ ṣe rà ọsàn ṣe tà ìyàwó ń jẹ wọ́n ní Ọ̀ṣun tó ní góòlù tó pọ̀ Ondo ní omi tó pọ̀ kò ń ṣe dandan mo ò tí dárúkọ Lagos Ondo state lè fìdí gbogbo wa náà bọ́wọ́ ní ṣe Nàìjíríà ò fi jẹ́ kó rí bẹ́ẹ̀ pé kó táwọn ará Ondo náà lè dìde kó lè help gbogbo àwa tó kù nǹkan ń bẹ nínú Ògùn state wọ́n gbé gbogbo ẹ̀ fún Dangote ó lè ajíbo olè ẹ̀yọ́ olóṣèlú ẹ̀ tún pariwo 2027 tó bá ń ṣe pé ìyá mi tí mo nífẹ̀ẹ́ ni tí mo ra fèpè yẹn sílẹ̀ bọ̀tá bá jáde fún rálì ẹ gbọ́ wíníwíní ọ̀rọ̀ ó kù díẹ̀ ẹ jẹ́ kí bàbá yẹn announce mo ti sọ fún yín tẹ bá pààyàn kan tẹ́jẹ̀ kan bá jáde tá a bá jáde fún rálì ẹ wọ gàù gbogbo yín gbogbo ilẹ̀ Yorùbá dẹ̀ láti fi ṣe rálì kan ṣojú kan gbogbo ilẹ̀ Yorùbá lọ́nà ti máa ṣe máa lọ múra sílẹ̀ tension bọ̀ global tension wà tí kò bá tẹ́ ẹ̀ bá ti allow peace ẹ máa retí war ìkànnì méjèèjì ni it's either you allow peace or you have to go for war. Àwọn ọ̀dẹ̀ fẹ́ ogun la ṣe ń pè fún peace láti 5 years àwọn kan tẹ̀ tí ní 5 years yẹn ti pẹ́ jù mo ní 27 years ní East Timor fi jà tiwọn. Trump has more leverage after Iran was weakened by the Gaza war. These are just the summary. Now let's go into it. Gbogbo Riyadh Dubai gbogbo tí àwọn Crown Prince ní lọ́wọ́lọ́wọ́ mo tún rí àwọn ọ̀bọ̀n kan tó gbé jáde nígbà tí Trump ó rà pé góòlù làwọn ọ̀bọ̀n yẹn gbogbo nǹkan ló gbé jáde fún nígbà tó ọmọ tó fẹ́ jẹ láǹfààní lára ẹ̀ ṣé in tí wọ́n ń jẹ láǹfààní nínú Nàìjíríà báwo ló ṣe represent wọ àti ìdílé ẹ̀ Koiki mo ti sọ fún yín yes tàbá help yàn méjì mẹ́ta bó bá gbé bùkátà ẹ̀ wá òṣèlú tọ́lọ́run bá rán mi sí ẹ̀gbọ́n mo ní ṣe fún ẹ
èyí tẹ́ máa ń sẹ́ndì a máa ń gbọ́ lórí program kò ní máa ń ràn yàn lọ́wọ́ wọ́n ràn wá náà lọ́wọ́ náà gbogbo yín náà ni máa ràn lọ́wọ́ ṣé mi ní gọ́ọ̀mẹ̀ntì ṣé gọ́ọ̀mẹ̀ntì ni mí jẹ̀bẹ́ ní gọ́ọ̀mẹ̀ntì tá a bá ti gba Yorùbá gọ́ọ̀mẹ̀ntì a máa look after gbogbo wa èmi kọ́ ni gọ́ọ̀mẹ̀ntì yín okay. So gbogbo àwọn yìí kẹ́ gbé gbogbo bùkátà yín wá màá ju padà bá yín ni ìtì bá gbọ́ màá kọ́ra ṣe bẹ́ẹ̀ tó gbọ́ ni I don't have responsibility for anybody. Èmi kọ́ ni government, èmi kọ́ lẹ dìbò fún. O bá máa ṣe Yorùbá nation, èmi kọ́ ló o tó bá fẹ́ dìbò náà ṣé èmi ni government. Jẹ́ ká jọ jà yìí tán nísìnyí so that kí a lè jọ jàǹfààní ẹ̀. Òun ni mo ṣe ń kígbe. Ojú oorun mo tuntun dìde báyìí, ó yẹ kí n máa sùn ni. Nígbà tó yẹ pé call ó bá wọlé 2 3 ojú oorun á dá. Mo rẹ̀ lè pa gbogbo fóònù mi because mo ní special line tí mo lè di tí kò ṣe parada tí bá tẹ̀ pa àwọn tó kù. Let's go further. Mo kí ìyá mi First Bank mo rí yín bẹ̀ mo fojú pa yín rẹ́. US President Donald Trump signed a strategic economic agreement with Saudi Arabia on Tuesday lẹ́ni 13/05/2025. Gbogbo yìí tí Buhari sign káàkiri bó ṣe ń travel yẹn mọ̀ ká máa rí tó máa ń sign kankan amúfàṣọlá dání wá lọ China wá lọ gbogbo ẹ̀ kí nìkan kí làbọ̀ ẹ̀. No, so gbogbo trip tí Buhari lọ for 51 times kò mú kankan padà wálé. Olè ajíbolè criminals all over the place. I want to disturb gbogbo yín. Nigeria will be good. Nigeria go better, knowing fully well. Yeah, Agbakoba bí kí ló ń jẹ́ Agbakoba. Mo kí bàbá wa Kẹ́hìndé Salami, Kúnlé Ṣítà wọn kí ẹ. Kúnlé Ṣítà ní printing machine lẹ́kọ̀ọ́. Ó lulẹ̀ gbẹ̀yìn ni. Gbogbo investment tó ṣe sínú ẹ̀. Ìyẹn nìwọ ẹni tó wà ní diaspora nìyẹn tó ń fi forex tó fi run the business. Ṣé forex rẹ̀ kí àwọn fi run business nílé àbí kí náírà máa ṣiṣẹ́ fún yàn? As the oil power roll out the red carpet. Níbo ló ti roll the red carpet fún Tinubu nígbà tó lọ? Ṣé nígbà tí Tinubu lọ sí Saudi Shorok? Ó kọ̀ lọ ṣe hajj. Ó dẹ̀ padà wálé. Wọ́n ní Crown Prince never go to the airport láti lọ pàdé anybody. Ó dìdì òun ló gbéra ló lọ pàdé Donald Trump ní airport. Nígbà tí mo ka story yẹn wọ́n ní kò láyé ká ní wọ́n tó máa wá pàdé airport irú èèyàn wo nìyẹn tó máa kúrò ní base ẹ̀ á wá pàdé airport ó máa rán yàn wá ní òun fún rẹ̀ ló lọ welcome Donald Trump. That's the future Yoruba government I want. A government that can be respected globally. Ṣé rò pé wọ́n respect Tinubu globally? Kí ló dé tí Britain ò tí invite Tinubu on a special red carpet wá sí UK? Ṣé mọ̀ kó kàn wọlé bí visitor ni? A kàn wọlé á pààkì presidential jet sí Stansted airport wá fi mọ́tò gbé lọ sí private home. Kò ń sún Abuja house mú mọ̀ pé kò ń sún Abuja house. Because criminal máa sá káàkiri ni kò fẹ́ kí Koikimi àtàwọn ọmọ ibi tó wà wọ́n máa hide káàkiri. Just like bó ṣe hide Buhari tó bá wá sí London. Oríṣiríṣi ilé ló ti ní tó máa hide ara wọn. Tí ó yẹ kí president èèyàn wá sí ìlú kó wá sí ìlú èèyàn níbi tí èèyàn wà kó má lè sọ pé president ìjọ ṣé Tinubu ti àdírẹ́sì ọmọ Nàìjíríà rẹ̀ látijọ́ tó ti wọlé ní UK kó tẹ̀ pé wá sí embassy kó dẹ̀ screen gbogbo wa kò sí nǹkan tá kúkú máa ṣe fún bọ́ọ̀tẹ̀ jẹ́ kíró àwa wọlé àwa máa pariwo níta kò lójú ti kankan. Kó tẹ̀ pé meeting pé òun fẹ́ rí àwọn kọ́kọ́ select ló kan kó pàdé wọn ní Nigerian High Commission ó ti ṣọdún 2 kò tí ráyè yẹn àbí ṣé yẹn wá ní government ní pé kéèyàn travel kó ṣọjọ́ 3 kó mú take away padà wálé. Donald Trump máa gba take away padà wálé nígbà tó bá dé láti UAE tó bá dé láti Qatar tó bá dé láti Saudi Arabia. Àwọn businessman tó kó lọ àwọn wá bẹ̀rẹ̀ sí ṣe gbogbo analysis tó kù wọ́n wá máa rán representative wọ́n máa jọ wá ṣe exchange wọ́n wá dá iléeṣẹ́ sílẹ̀ l'Amẹ́ríkà ìwọ wá lọ Amẹ́ríkà nísìn àbí wà á build economy wọn kí ló dé tẹ̀ fi jẹ́ ká build economy tiwa náà nílùú Èkìtì ń bẹ̀
kí ló ṣe Ọ̀ṣun state tá lè build the economy wọn ní gbogbo Ìlárọ̀gùn, kí ló ṣe Ọ̀yọ́ state ní gbogbo Òkè Ògùn, kí ló ṣe Ògùn state, kí ló ṣe Ondo state. The more tá bá pẹ́ sínú Nàìjíríà, don't expect a future occurrence in those places. Wọ́n tún rán mi létí wọ́n ní Koiki ṣó rántí pé ọ̀rẹ́ rẹ̀ èmi mo kọ́kọ́ ṣe exposition ẹ̀ AFB àbí FDB African Development Bank ìyẹn wá gbé sùtù sókè báyìí agbé síbi ọrùn ẹ̀ báyìí àwa nọ̀rùn gbọ̀n báyìí tó bá rí wà rí pé yes orí ọkùnrin tó dáa. They are all 419 criminal ní gbogbo wọn. Akínwùmí Adéṣínà they are all criminals. Kan parọ́ fún Nigerians òun tẹ̀sán títọ́ fún wọn náà wàá mọ̀ pé ó ń bá Fúlàní ṣiṣẹ́ ni. This man sọ pé it is a disgrace that the GDP is 188 billion and the GDP per capita is 806. Ó já wálẹ̀ láti 2000 ó já wálẹ̀ padà sí 806. Even the World Bank and Dr. Akínwùmí Adéṣínà should be concerned about these absurd figures of population. Population ṣe kí ni kùn wọ́n pẹ̀lú population. Koiki ìbáṣepọ̀ yẹn ló dáa omi tó ń tà ṣé ó dé Kánò ṣé Kánò ló ti ń ta omi ẹ̀ ṣé o lè lọ ta omi ní ilẹ̀ Ìgbò ní every Monday ṣé o lè gbé logistics ẹ̀ ṣé o lè gbé dé ilẹ̀ Ìgbò níjọ́ Monday. So kí ló dé tó jẹ́ kí Biafra máa bá tayé wọn lọ káwúsá bá tayé ẹ̀ lọ kádẹ̀ máa mọ bá ṣe fẹ́ bá wọn ṣe tí gọ́ọ̀mẹ̀ntì bá lè garanti pé tó bá Biafra ṣe tó wù ẹ́ bá sọ̀hún sọ̀hún á dá padà fún ẹ. Dàn pé kó máa sọ pé mo fẹ́ ṣe business lọ sílẹ̀ Ìgbò mo ti rí nǹkan mo ti rí èédú mo tẹ àwọn kan gbà kan wọ́n pè mí wọ́n ní Koiki afẹ́ máa export èédú mo níbo lẹ fẹ́ gbé lọ wọ́n ní kí n bá wọn wá market mo ní àní Nàìjíríà ń ṣe market for anything. Òyìnbó ní Spitalfield sọ fún mi àti Captain John ó ní blank check ní ẹ lọ kọ figure sí but issue tẹnu máa dé yẹn ó gbọ́dọ̀ máa dé ní time tẹnu máa dé o. Mo sọ fún Captain John mo ní ṣó eléyìí máa guarantee ó ní kò lè guarantee má yẹ ká gba check yẹn dára walk away. Yọ sí Spitalfield market wàá máa rí truck tó ń dé ní gbogbo ìlú àgbáyé níbẹ̀ ní gbogbo àwọn ọmọ Yorùbá àtàwọn ọmọ Ìgbò àtàwọn tó pera wọn Nàìjíríà láti máa lọ ra oríṣiríṣi fruit afẹ́ṣe yẹyẹ ní afẹ́ṣe díìsì ní Spitalfield market ní London. A lè guarantee iṣu lásán iṣu tó máa wá láti Nàìjíríà dé UK a 6 hours flight ká máa load ẹ̀ pa kò ń ṣe orí container la fi gbé sí orí flight. Ìwọ sì wà ń rò pé future kan wà Nàìjíríà torí pé wọ́n sọ fún wọ́n tàn ẹ́ we are 200 million kí ló fẹ́ fi 200 million ṣe nídìí láti pọ̀ ká tó ṣoríire. Àpábíò ẹ ṣé gan ni mo ti rántí ẹ̀ mo kẹ́yìn yan wa adélẹ̀ lérí inshallah mo kí àwa Pastor Mo and he says ẹ lọ fọkàn balẹ̀ but he didn't bring anything down. Let's go back to routers. Inti routers bá sọ má disputed gbogbo news pátá nísìn ṣé ká lọ bèrè ṣé ká lọ wá mo lè play látòrí látọ̀já àwọn èèyàn ní gbọ́n tó wà lórí Facebook so jẹ́ ń gbé débẹ̀ kó kọ̀ gbọ́ gbogbo news tó máa sọ throughout lẹ́nìí for the next 3 days láti Saudi Arabia náà no doubt about it jáde Sky News jáde sórí breaking news òfin mọ̀ tó jẹ́ náà wọ́n tí ní ká jáde fún rádìo má lọ sọ pé mo ti ní ká jáde fún Donald Trump mo gbé wá bá yín o tí wọ́n pé platform ilẹ̀ ti fẹ́ gbọ́ news yẹn bọ̀ bàbá ló máa announce ẹ̀ tó bá rẹ̀ ti announce ẹ̀ gbogbo àná la máa jọ gbé. Breaking news ó ti ń lọ lọ́wọ́lọ́wọ́ ní Saudi Arabia. US and Saudi Arabia sign economic partnership. Brown ọ̀dẹ́ máa fẹ́ gbọ́ nìyẹn future government ó yá bá ń gbọ́n sókè. Listen, Saudi Arabia is an incredibly important ally in the United States, strategically, economically, and I think sending this very powerful message by going there, making it originally his first, but one of the first places that the president goes on a trip is really important. We need these relationships in the Gulf. We need them for many reasons. Like I said, we need this relationship in the Gulf.
Olúṣọlá Sàràkí, original from Mali. Ẹ lọ fọkàn balẹ̀, principle of deceptive Tinubu matics. Tinubu máa tún jáde nísìn, ṣé ìwọ náà fà lára àwọn tó fẹ́ bá wọn lọ campaign, lọ́ti gbé àkàrà fún ẹ. Ó fẹ́ bá wọn campaign. Kọ́mọ Ṣèyí Tinubu wá di governor Lagos State. City boy. We're talking about a Yoruba government that would have impact on the lives of every one of us, that will represent you, to represent me. They are one of the primary entities that will help us in pushing back against Iran and against Russia. We need these alliances. They're very, very important, and I think it's great that he's there, and I hope that he comes home with all of the deals that he's been working on. So, I hope he comes back home, because tó bá padà wálé tó bá kó gbogbo deals yẹn wá question ẹ̀. Ǹjẹ́ question Buhari, gbogbo bí tí Buhari lọ pẹ̀lú Àbíkẹ́ Dábírí, àǹtí mi dáadáa. Kí ló ṣẹlẹ̀ àǹtí Àbíkẹ́ Dábírí? Gbogbo bí tí Buhari gbé yín lọ tẹ travel lọ Yugoslavia lọ káàkiri, Yugoslavia kẹ̀kọ́ sí Yugoslavia ẹ ṣá káàkiri ẹ lọ káàkiri bí ẹ̀ṣọ́ ní wòlímọ̀. Kí lẹ mú padà wá fún àwa Nigerians? Kí lẹ mú padà wá fún wa? Nothing. Lies upon lies. Òtútù ń tẹ́ kí Tinubu wá sọ fún ẹ pé 2027 ẹ lọ fọkàn balẹ̀. A máa gbé yín débẹ̀ yín ọmọ Yorùbá, irọ́ ló pa fún yín o, kò gbé anybody dé anywhere o. Má jẹ́ kí Tinubu mú ẹni gógó, kò gbé anybody lọ sí anywhere, irọ́ ló wà níbẹ̀. Yes, àwọn tó ń wo CNN, wọ́n ní Koiki, I am watching CNN right now. Gbogbo news tó bá sọ̀rọ̀ Donald Trump, èmi àwa gbọ́ pé Donald Trump wà ní Saudi Arabia, màá ní mò ń ṣe Yorùbá nation mò ní sọ̀rọ̀ ẹ̀. Èmi máa link ẹ̀mọ́ Yorùbá nation láṣẹ sọ̀rọ̀. In tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ nísìn, in tó jẹ́ káwọn náà máa ronú sí, bí mi ṣe ń ronú nìyẹn, kò ń ṣọ̀rọ̀ Fúlàní nìkan. Tó bá lè máa open horizon ẹ pé future Yorùbá government, èmi náà fi participate, ó ní láti jẹ́ politician. Àwọn tí Donald Trump kó lọ tó pọ̀ jù, businessmen and businesswomen, kò ní di politician kankan kó tẹ̀lé. Kí ni politician fẹ́ ṣe? Policy àti law làwọn máa create. But àwọn businessman, àwọn kan nísìn, wọ́n máa wá staff báyìí, because díìlì fẹ́ bẹ̀rẹ̀, díìlì wo ni Donald Trump máa mú ní Tinubu máa mú wá fún ẹ. Ó lọ ṣe ọ̀sẹ̀ mẹ́ta ní France. Á dẹ̀ lọ bẹ́ẹ̀ ni tó lákọ̀ lọ fíyàn nígbà kankan. Irú gọ́ọ̀mẹ̀ntì wo nílé? Janwere government. Jẹ́ fún how many times ní Tinubu náà ti sá kúrò Nàìjíríà. Mo ti ní lọ́wọ́ wà lọ́wọ́ mi. Jẹ́ ń gbẹ débẹ̀. Má sá lọ o ní data ó jẹ́ tètè lọ top up. Tinubu Jagaban ọmọ olódù ọdẹ ilé tí mo wọ báyìí ó gbé pépà báyìí ó wà ní plane. Irọ́ ni o kò rí ṣe ń gbá ní tó gbé síwájú yẹn kò rí. Irọ́ ni o ó máa yọ mí lẹ́nu ó yá picture ìjáre ká jù síta fún Koiki àtàwọn ọmọ. Jagaban ó yá ẹ̀ tí ya picture ẹ̀ tètè yá. Dáàdì ẹ máa wo bíbá yo orí screen ṣé ó ti yá dáàdì mo fẹ́ capture dáadáa ẹ súnmọ́ window yẹn ẹ jẹ́ kí pépà yẹn lọ sọ́wọ́ òkè so that tábà ti lo glasses yìí ọmọ ti gbà ó yá. Ṣé government okay on a serious note ṣé government ní Tinubu run kátẹ̀ fi Yorùbá nation sílẹ̀ ṣé government ní Tinubu yìí run? Ẹ jẹ́ gbé picture yẹn wá fẹ́yìntẹ́ wà lórí Facebook ẹ̀yin tó kù nígbà tá a bá parí program ẹ mọ̀ kí n máa ń download ẹ máa gbọ́ mo gbọ́dọ̀ download èmi ò lè fi fídíò mi sílẹ̀ sórí social media bí ṣe parí ẹ̀ mo máa download ẹ̀ torí pé gbogbo ilẹ̀ ọ̀fẹ́ nì nígbà tá a bá ti gba country wa tí mo mọ̀ pé the dust have settled àwa náà àwa wá ilẹ̀ tó dáa àwa kọ́ Koiki gbogbo fídíò wa wà á kọ̀ wọ bẹ̀bẹ̀ àwọn ọmọ wo ilé èyí tó bá fẹ́ wo technology ni tó bá ṣe ń wo short kékeré ẹ̀ ilé ni mo fẹ́ báyìí wà á kọ̀ tẹ́kọ́ sí ní báyìí á kọ̀ gbé wá sórí fóònù ẹni technology ti débẹ̀ bọ́m̀bà mo sì mi wá lórí ètò kí n má lo bọ́m̀bàstà nísìn tọ́ba sí lórí ètò a lè má lo tọ́ba dẹ̀ ti wọlé mo bá yín archive ẹ̀ ni torí gbogbo fídíò tá à ń ṣe future wà wá sí studio wa big studio wa wá sí big studio wa kí n kọ́ studio nísìn
ṣé Nàìjíríà jẹ́ gẹ́gẹ́ bí country ẹ̀yin ọ̀dọ́ orí bó ṣe ń wò mí I'm like what is this guy talking about? ṣé ti rà wé the Yoruba people gbogbo ẹ̀yin tẹ́ ń béèrè lọ́wọ́ mi pé báwo la ṣe máa rà á ní Yorubaland mo ti pe bàbá lánàá professor so wọ́n ṣètò ẹni tí ó wà lọ́wọ́ ẹ̀ wọ́n ní 200 copies kan wà lọ́wọ́ ẹnìkan nílé so tó bá ti fún mi ní update yẹn bàbá bí ó máa busy lé ní ẹ̀mọ̀rẹ̀ fún mi fẹ́ yọ bàbá yẹn lẹ́nu màá fún yín ní nọ́mbà yẹn ẹ pé èèlò ni mo mọ̀ but ní abroad tẹ́ bá fẹ́ rà lamẹ́ríkà èyí tẹ́ ti ń pè mí mo ti fún yín nọ́mbà yẹn kan lamẹ́ríkà tó bá dẹ̀ pé ní UK à fún yín nọ́mbà alájà Queen Ara tèmi lélẹ̀ oyin ṣe gbé dání bí ọmọ kókó ṣe gbé báyìí future Yoruba government ayẹkẹ́ni kankan gbé ẹni gógó Nàìjíríà ti tán ṣé gọ́ọ̀mẹ̀ntì ní Tinubu ràn lọ́wọ́lọ́wọ́ yìí ṣé gọ́ọ̀mẹ̀ntì ní Tinubu ràn lọ́wọ́lọ́wọ́ yìí mo ń béèrè lọ́wọ́ ẹ do you think it's a government jẹ́ ẹgbẹ́ débẹ̀ ẹ jẹ́ ká kọ́kọ́ change background yẹn màá wá sọ how many times ní Tinubu ti travel while we are doing that ká ṣe máa gbélé lọ́lọ́. So because Saudi Arabia is an important ally, you just hold your nose at the other stuff? Look, nobody in the world is perfect. Nobody gets along with nobody agrees with everything that everybody does. ṣùgbọ́n nobody bàbá kí tó yẹ ó ń kí Tinubu that means pé olóṣèlú ni mo ti dé pẹ̀lú àwọn yẹn láàárọ̀ so mo tún fi burn energy mi fáwọn yẹn tí mo program tí mo ṣe láàárọ̀ ẹ lọ wò second one là ń bá lọ yìí a tún padà bọ̀ létà back to back ni media tó kì í sleep ní bíbá yìí àwọn ń sùn bí àṣà máa sọ fún ìyàwó máa ní sójà no dey sleep èyí tẹ́ wà lẹ́yìn ṣe ti rí Tinubu ọmọ ṣe ń gbọ́ báyìí ṣe ti rí pépà tó gbé dání irọ́ ni o fake jẹ́ngbẹ́ débẹ̀ President Bola Ahmed Tinubu have travelled 19 times in 2 years eléyìí máa bí ti Buhari o eléyìí máa bí ti Buhari o in 2 years ó ti travel 19 times in 16 months Buhari lò 8 years ó travel 51 times Tinubu ti travel 19 times out of Nigeria kò dẹ̀ tí mú kankan padà wálé kò tẹ̀ mú bọ́nbọ́nsì wá pé ẹ̀yin ọmọlé o mo nígbà tí mo dé o mo mú bọ́nbọ́nsì wá o ó yá máa lọ set up bọ́nbọ́nsì ní Iléṣà máa ta puff puff ní Makurdi a lè ta president kí ló dé àwọn Boko Haram ò jẹ́ ká gbádùn ó yá lọ Plateau a lè gbé ní Plateau ibẹ̀ yẹn náà hot ìbọ̀lẹ̀ wá lè gbé ó yá lọ sọ́dọ̀ ilẹ̀ Igbo ibẹ̀ yẹn náà hot military pọ̀ níbẹ̀ Janwe country mo rí doctor mi mo rí dárúkọ ẹ̀ àwọn èèyàn yìí ọlọ́àbánkẹ́ ìfẹ́ táwọn ilé ní sílẹ̀ Yorùbá wọ́n kàn sunkún lójoojúmọ́ Ọlọ́run nípa wá lẹ́kún wọ́n pẹ̀ èmi odindi doctor mo wà l'Amẹ́ríkà mo wà ní Canada ó fẹ́ mọbi tó wà ń bọ̀ máa sọ fún ẹ ó ti wọlé mo ti rí ó fẹ́ mọbi tó gbà wọlé ó send message sí mi lẹ́nu ó ní Mr. Koiki ṣé everything wà okay ṣé kí n tún fi kankan ránṣẹ́ sí yín ẹ bá fi ránṣẹ́ sí mi náà máa gbà ọkùnkùn tí ni mo máa ń gbowó lórí platform mi ni tó bá ti gbọ́ owó báyìí ara máa ń ní wọ́n ni àbí tá bá ti gba future government ò ní need láti máa worry nípa owó tèmi fi gbà mọ́ tí èmi gan nílé gbowó mọ́ lórí social media àjọ máa run business ní àwọn òbí kan wà nílẹ̀ Yorùbá tó súnmọ́ ẹ̀gbẹ́ omi èmi ò tẹ̀fẹ́ gbé láàrin Lagos ẹ ṣáà gbé mi lọ sọ́nà Oǹdó kí n jókòó sábẹ́ igi bá iye òróǹbò ogun tí bàbá Akíntóyè sọ what will be ké sẹ́ra what will be pé Yorùbá nation ní dúró yẹn bá parọ́ lẹ́pa mo kẹ́yìn tẹ́ ń gbọ́ mi láti Australia ẹ lọ ṣe sùúrù mo ní bó jáwa 50 ló bá kù àti ilẹ̀ lérí lọ máa dira mo bẹ̀ torí Ọlọ́run àìkẹ́ni kankan àṣegbé tí
tí Donald Trump dé Saudi Arabia àṣẹ obìnrin lè gba crown prince lọ́wọ́ àṣekò ń ṣèwọ̀. So kí ni màá sọ fún yín pé kẹ́ lọ ṣògùn, kẹ́ lọ máa múra sílẹ̀, kẹ́ lọ máa rúbọ, kẹ́ lọ bọ̀gún, kẹ́ lọ bọ̀ èṣù tó wá ń question ẹ̀. Tradition tàwa nìyẹn. Tradition tí wọ́n ni wọ́n play out ní Saudi Arabia. Gbogbo aṣọ tó wọ̀ pátá mo rí anything tó jọ mọ́ aṣọ òyìnbó níbẹ̀. Gbogbo wọn kọ̀ múra, dábòlẹ̀. Yẹn gbé débẹ̀. Wọ́n ní Tinubu Jagaban ọmọlódó ọdẹ. Ó travel kúrò ní Nàìjíríà. I'm sure pé as at time tí mo ka ilé tábà máa add sí àti jù bẹ́ẹ̀ lọ. 19 times amid petrol crisis and a protest threat. Mo kí Mr. Adeyemi. Wọ́n ní Mr. Koiki bí Tinubu fẹ́ bókọ̀ Yorùbá máa lọ. Èmi tẹ̀ ní kó tẹ̀ ní tó bá òun kó wá ṣe. Ṣé òun náà máa wà láyé forever ni? Abacha dà lẹ́ni. Kò sẹ́ni tó wá sáyé tó ní lọ. Mo fún ní 30 years. Tá bá jáde tó bá òun. Ẹ̀yin tẹ́ máa ń béèrè pé ṣá ti rẹ́dì. Gọ́ọ̀mẹ̀ntì ò ṣe bá jà. Sáwà náà ń bá gọ́ọ̀mẹ̀ntì jà ni. Àwọn ò bá gọ́ọ̀mẹ̀ntì jà láà. Ọlọ́run jẹ́ káwa bá gọ́ọ̀mẹ̀ntì jà. Ẹ̀tọ́ wa la wá béèrè. Mo kíyá mi Rachel Abọ́sẹ̀dé. Mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ mo fi kíyín. Mo ní mi ni last man standing. International journalist. Tí o mọ̀ pé ò gbọ́ yẹn láàárọ̀. Torí program tí mo bá wá láàárọ̀ yẹn, mo lè máa sọ̀rọ̀ Donald Trump nígbà yẹn. Torí mo bá wá láàárọ̀ yẹn, afẹ́fẹ́ yẹn fẹ́ lọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ó ti fẹ́ débẹ̀. Bọ́tú sọ mí àná láti dá wọn lóhùn. Àti fún wọn lésì. Ìtọ́fẹ́ mọ̀ àrífilẹ̀. Koiki bá wọlé ní tó máa bínú. Á bẹ̀rẹ̀ sí tún gúdúgúdú sílẹ̀. Ó yá ẹja gbọ́ tí Tinubu ṣe. Nigerian President Tinubu and Petroleum Minister Mr. Bola Tinubu has been global trotting just like Buhari 51 times ní Buhari travel mo kẹ́ Tokyo 778 mo kẹ́ tẹ́wà lórí Twitter space MixLR mo kẹ́ Ògúnmọ́lá Abíọ́dún èèyàn yìí. Nigerian President and the Petroleum Minister Mr. Bola Tinubu has been global trotting since he came to power on May 29, 2023, traveling 19 times from France to China, even at a period of petrol crisis and confusion instigated by the state-owned Nigerian National Petroleum Company, NNPC, limited, including threat of protest by Nigerians. In all of these trips abroad, Tinubu kọ́kọ́ parọ́ fún àwọn tó wà ní Saudi ní United Arab Emirates. Ó ní mo ti bá wọn sọ̀rọ̀ níbẹ̀. Ẹni tó bá fẹ́ ìwé bàbá Kítóyè ilé nǹkan sí, ẹ reach out. À á sọ bí tí ẹ ti máa ní access sí. Ẹ pè mí, ẹ pè wá. Ẹ má wá gbàgbé. Ó wà important ká níwèé lọ mo kẹ́ Rugi Giant. Mo kẹ́ ǹtẹ̀mí lórí Twitter space. Kò ní bàjẹ́ fún gbogbo wa. Que sera, sera. What will be, will be. Bàbá ló kọrin yẹn sí mi létí níjọ́ Sunday nígbà tí adọ́dọ̀ wọn. Que sera, sera. What will be, will be. Nígbà tí bàbá 90 years ó sọ pé what will be, will be. Kí ni ìwọ wá ń bẹ̀rù fún? Òfin kú. Ikú kan pa anybody. Ẹ̀tọ́ wa là ń béèrè fún. Mo kí Ọlákúnlé òun tí rìnrìn àjò kékeré kan lénìí. Ọlọ́run bá máa fi ṣọ́ ẹ̀ṣọ́ ẹ̀. Àní ṣe lásán. Ẹ máa wọ́n dà pé Koiki báwo ló ṣe mọ gbogbo àwọn báwọn dà. Èmi mo jẹ́ studio mi náà mo kúkú máa wà. Orí dẹ́sìkì náà ni mo kúrò lórí dẹ́sìkì. Ọlọ́run ló fi fún wa. Wọ́n wò mí báyìí, èmi náà wò wọ́n. Àwọn tàgbọ́n wòra, wọ́n wò mí báyìí, èmi náà wò wọ́n. Ọ̀nà àbó máa sọ̀rọ̀ Koiki kí n gbá etí ẹ̀. Mo ní kò dákẹ́, má sàn kankan. Ìwọ kọ́ ló fẹ́ jáde, àwa la fẹ́ jáde, kí ní kàn wọ́? Ìtọ́ ní kí wọ́n máa bọ̀ lé ẹ̀ṣá ní kò ṣe ṣùgbọ́n àti ní kò máa wà sí Áfíríkà, ọmọ yóò kí ń gbọ́ràn, ó ń gbọ́ràn. Àwọn kan wà bẹ́ẹ̀ wọ́n ń bínú báyìí pé táwọn ní kí n wálé, àwọn ní kí n wálé. Ṣé mo wá ń dá òtí tẹ́ táwọn lè ṣe ni? Ẹ ríran wò, á dàbí múvì. Á dàbí múvì fún gbogbo wa. Ẹ mọ̀ pé Sowore náà ti sọ pé wọ́n máa tẹlifáìsì ìgbà tí gbogbo ẹ̀ máa ṣẹlẹ̀ nínú Nàìjíríà. Nàìjíríà dẹ̀ lọ ti kọ́kọ́ tẹlifáìsì pé wọ́n ń ja ogun lágbàáyé, ogun Biafra.
It was televised. Eléyìí tó ń bọ̀ yìí náà wá televise ẹ̀. Wọ́n tó ń tán pera wọn gbogbo wọn. Wọ́n gbogbo wọn pátá wọ́n tó ń tán pera á pọ̀ jù wọ́n lọ. Mo ń research ibi tí mo jókòó sí ẹ mọ̀ pé AI ti wà, gawk ti wà lórí Twitter. Mo wá lọ béèrè àwọn ìbéèrè kan. Ṣé mọ̀ pé we can make history if we are all going to push out together. Kò tí ì síbi tí 30 million people ti jáde pé kí gbogbo wọn jáde ní different cities. We can beat a record. Ẹni tó dẹ̀ lè ṣe rẹ́kọ̀dì yẹn náà ni akọni wa Ìgbòho Òòṣà. Kábíyèsí Elédùmarè. Wọ́n mọ̀ náà ni enough is enough. Tẹ́ bá rò pa máa gbà ìrọ̀lẹ́ pa. You think it's easy to leave United Kingdom and come and sit in Africa and be shouting like this? Ó rò pé easy. Bó ṣe easy yẹn náà la ṣe máa ṣe. Kí ẹ tètè jẹ́ ká jọ jókòó ká yanjú ẹ̀ between now and now tí bàbá Akíntóyè máa fi make announcement yẹn nínú oṣù yìí. Orí máa sọ pé next month orí ẹ̀ ò pé òun bínú pé mo sọ pé mail àfi jáde kí ni wàá lọ́pọ̀ ẹ̀ pẹ̀lú yẹn. Ọlọ́run bá wà pẹ̀lú ẹ̀. What will be kì í ṣẹ́ra. Ṣé ká padà sọ́dọ̀ Donald Trump tó dẹ̀ la ṣe wà mo rẹ̀ fi ṣe 2 hours lọ adẹ̀ ti ṣe 1 hour 30 minutes so that màá tún lọ relax díẹ̀ àtúpadà wá ká máa ṣe bẹ́ẹ̀ díẹ̀ torí àwọn tó wà nílé ká má bàjú gbogbo bátìrì tán. In all his trips abroad, President Tinubu has failed to find solution to petrol crisis and the country cost of living catastrophe which is ranging at least 63% of the population. Do you understand what that means? Pé kí ló ń káàkiri fún o tí sort out tó wà nínú ilé o wá global trotting wọ́n káàkiri bí ẹṣọ níwò nímọ̀ gbogbo bó lè ṣe ń jáde yẹn kò mú pop-up padà wálé pé ẹ lọ́ máa bẹ̀rẹ̀ owó pop-up níbẹ̀ yẹn o. Let's look at the trip. Following the footsteps of his predecessor ọmọ Fúlàní, báwo la ṣe allow kí ọmọ Fúlàní wá di president mọ́ wa lọ́wọ́ ní Nàìjíríà? Ṣé Fúlàní part of Nigerians ni wọ́n aṣáàgbọ́ pé they are not Nigerians. So how did Buhari become the president? Tí kò bá ń ṣe pé wọ́n tó gbélé yẹn by bringing him as a military man. Ó train ní Sandals ní Britain. Òun àtàwọn Ọbásanjọ́ Gowon gbogbo wọn criminal Britain ló train gbogbo wọn. Tinubu tún wá lọ fà wá torí pé ambition tiẹ̀ náà Buhari wá ní ọwọ́ gbogbo wọn wá jọ kó Fúlàní terrorist wọ́n kó wọn wọnú ilé àwọn èèyàn wá yọ wá lẹ́nu ó wá jẹ́ kí progression wà ní gbogbo ilẹ̀ Yorùbá. Let's go further. Following the footsteps of his predecessor, President Tinubu has traveled 16 times in 12 months of his government. Based on economic post, check. Mr. Tinubu traveled to France 3 times. Ó ti jù bẹ́ẹ̀ lọ nísìnyí. Between June 2023 and August 2024. Àìtí ká èyí tó lọ after August 2024. Mr. Tinubu also traveled to France on June 20, 2023. He was in United Kingdom for 4 days. Kò mú ṣe gbá ìpadà wá. Tinubu kí ló wá ṣe ní UK ní 4 days. Gbogbo tí Donald Trump fẹ́ lò lọ́wọ́lọ́wọ́ ní Saudi Arabia ọjọ́ mẹ́ta ni kò gbọ́dọ̀ sún ọjọ́ kẹrin níbẹ̀. That is the government that works for the people. Kò nídìí láti lo ọjọ́ mẹ́rin, ọjọ́ mẹ́ta is more than enough to sign all the economic part. Òun ni wọ́n ń ṣàlàyé fún wa tá à ń gbọ́ lórí Sky News yẹn jẹ́ ìgbé débẹ̀ padà. Bóun sókè. All points in time, right? What you have to do when you are dealing globally, when you are dealing with international partners, is you have to think about big picture. And my big You have to think about big picture. What was President Tinubu doing in UK for 4 bloody days that doesn't brought anything or bring anything? What were you doing in UK for 4 days and you could not bring anything back to Nigerians? Wasteful effort. And you are still going to come and tell Nigerians to come and vote for you in 2027?
Kí ló fẹ́ offer? A failed government. What can you offer? Ẹ̀rí tí gbogbo wọn sunkún sábọ́. Ṣé kí n gbé yé bẹ̀? Ẹ jẹ́ lọ line ẹ̀ quickly. Kí n lọ sọ́dọ̀ Àrólé. Ẹ gbọ́ táwọn tó jẹ́ APC ń sunkún sábọ́, wọ́n ti sunkún sábọ̀. Gbọ́ gbogbo wọn olè náà ni wọ́n tún jáde padà nísìn. Wọ́n náà tún fẹ́ kí Tinubu padà wá ní 2027 kó wá complete 8 years. Àsì pé 8 years yẹn ó ní any ìwúlò kankan for anybody. Do you need somebody to be doing 8 years that doesn't have any impact? Let's go to Arole 1010 program tó ṣe lánàá. Jẹ́ lọ line ẹ̀ up fún ẹ. Kò gbọ́ bí àwọn ọmọ APC ṣe ń sunkún sábọ́. Màá gbé débẹ̀. And you realize that this country called Nigeria is a shithole. Mo fẹ́ sọ́ọ̀sì ibi tó wà gangan ni. Ẹ jẹ́ ká ṣe máa gbélé lọ́nà. Is always going to be what happens in the great power competition. Saudi, Qatar, the UAE, these countries want to be with us. They want to do business with us. They like America. They prefer us to others. And so we need to have them. Ẹ jẹ́ ká lọ gbọ́ Àrólé 1010. Kẹwo báwọn ọmọ APC ṣe ń sunkún sábọ́, àbá sọ fún yín tẹ́lẹ̀ pé Tinubu tó ń travel káàkiri bẹ́ẹ̀ ṣe oníwòlé mọ̀, òun náà wá gbádùn ayé ẹ̀ ni. Ìyẹn ló ṣe sọ pé èmi ló kàn kó kan gbogbo wa. Let's listen to Arole 1010 program tó ṣe lánàá. Iṣẹ́ fún mo rí ẹ̀yìn ènìyàn ní ẹ̀yẹ́ ìgbòho fọwọ́sowọ́pọ̀ kẹ̀jẹ́ àjọgbé Yorùbá nation láti dé. Mẹ́gà àdúgbò tẹ̀ bá ti gbọ́ pé ó ti dé ẹ̀jẹ̀ kí gbogbo wọn jáde. Ìpè máa dún, àdúgbò máa dún, ẹ̀jẹ̀ jáde pátápátá. Ó gbọ́ àlewà gbogbo ọmọ Yorùbá nílé àti lókè. Fídíò tí mo ní bàbá rẹ̀ ní fáàsì, mo máa fi kásẹ̀ tó yí lẹ́wọ̀. Ẹ̀rọ máa fi kàn lẹ̀ ẹ̀yìn yan ní ẹ̀ṣẹ̀ mo gbà wò gbogbo ọ̀rọ̀ òjijì nílé àti lókè. Ẹ̀jẹ̀ ẹ̀gbọ́n tó fẹ́ sọ ẹ̀gbọ́n ní sí. Mo kí yín o ẹ̀rọ aládé oòdùn àlọ́ àwọn kò ní bí ọ̀dà ni. Àṣẹ o. Fídíò tí mo sọ fún yín ẹ̀rọ máa fi kásẹ̀ nílẹ̀ ẹ̀ṣẹ̀ mo gbà wò ká ní wonderful day ká ẹ̀jọ́ ìdé ìwọ ẹ̀ṣẹ̀ òyìnbí ni ẹ bá mi ṣe ètò yìí o onílé lálejò ẹ̀já jáde láti sọ̀rọ̀. Tó gbé rí bẹ́ẹ̀. Ẹ má bínú. Fídíò tí mo fẹ́ play gangan lélẹ̀ ó ti lọ too fast tẹ́lẹ̀. A máa gbọ́n nísìnyí. Ẹ̀rí bí bàbá yẹn ṣe ń sunkún sábọ́. Ó ní Tinubu ṣoore ti jẹ́ kí Koiki máa tutọ́ sí wa lára. Ìlú ẹ̀ mo fẹ́ ká gbọ́. Your Excellency. Ṣé ẹ̀ ń gbọ́ dáadáa bí a ká play láti bíbà since tí mo ṣì ní spare phone ní bíbà kó jáde ní bíbà gangan instead kò fi ń jáde ní òkè ọ̀yà náà ẹ jẹ́ ká gbé wá sí close by sí bíbà mo ti bàyẹ̀ pé mo lè lọ ní bíbà mo lè ṣọ́ yí lẹ́ni yẹn ọ̀yà. Your Excellency, Baba Bola Ahmed Tinubu, the Jagaban of the universe. Okay, Ọlọ́run jẹ́ kó pẹ́ o, ààrẹ alẹ́ o. Ẹ̀mí ọlá kó gùn. Ààrẹ ò ní ṣe o. Ẹ kú iṣẹ́ mi. Ẹ kú fífi ọmọ ènìyàn ṣe. Okay. Bàbá mo rò pé ẹ ti ń gbọ́. Bàbá mo mọ̀ pé ẹ ti máa gbọ́. Màá kọ́ ṣojú bàbá yẹn so that bàbá tó sọ̀rọ̀ nílé oníyà yẹn pọ̀. Ebi yìí pọ̀ jù. Tinubu tó lóun jí nígbà fún mi náà bí ọ̀lẹ. Okay. Bí ẹ tí ò mọṣẹ́ ṣe. So ẹ jẹ́ ká jọ máa gbọ́. Ẹni tó fẹ́ ṣiṣẹ́ gan kò tiẹ̀ wá ríṣẹ́ mọ́. Okay. Ẹni tó níṣẹ́ lọ́wọ́ ló ń ṣùgbà. Okay. Bàbá ẹni tó gba owó oṣù kò rí nǹkan tó lè fi rà. Okay. Ráìsì dẹ̀ríkà ó ti di 1,005. Okay. Ọlọ́run ló mọ iye tẹ́wà jẹ́. Ọlọ́run ló mọ iye tí gàrí jẹ́. Owó mọ́tò ti wọ́n. Owó pẹtrol ti di ṣòro. Owó ilé ṣe ló ga sókè. Ìlera ni lójoojúmọ́. Bí ìgbà tí mi ò tiẹ̀ wá tó nǹkan bàbá, àwọn agbénipa, àwọn agbénita, àwọn apanilẹ́kúnjayé, ọmọ ẹ̀ tí wọlé Yorùbá.
The Jagaban of the universe. Bàbá ẹ̀ mọ̀ mí. Wọ́n tá à ń sọ ní pé gbogbo ohun tẹ́ ẹ sọ fún àwọn èèyàn kọ́ ló ń ṣẹlẹ̀ yìí o. Mo ní láti jáde nítorí pé mo wà nínú àwọn tó polongo. Mo ṣe polongo fún ara mi. Mo ń pẹ̀ tún ní polongo kan. Bàbá shut up. Ọ̀dọ̀ tí ní kí n má bóyá. Mo ń pẹ̀ tún ní polongo kankan pé ká tó wá lọ ṣe 2027. Ìpolongo tó yẹ kẹ́ máa ṣe ní sí bàbá ìtẹ́bá nílà káyè. Tẹ́lẹ̀ bímọ. Táwọn ọmọ ilẹ̀ tí ń bímọ. Òun ni pé kílẹ̀ Yorùbá dá dúró. Kẹfì Tinubu sílẹ̀ lọ́rùn. Tinubu ń travel káàkiri ní ó ń gbádùn ayé ẹ̀ káàkiri ní òun láti ń sọ fún látẹ̀kan ní bíbá. Bó ṣe ń lọ France, ó lọ Guinea Bissau. Ó ṣe ọjọ́ mẹ́rin ní UK kò mú kankan padà wálé ṣíngbáì. Mr. Tinubu has travelled to Benin Republic on the 1st of August. Ó ti lọ sí India ní September 4, 2023. It was the United Arab Emirates. Donald Trump máa débẹ̀ nísìn in the next few days. Tinubu ti lọ sí UAE kò mú ṣíngbáì padà wá. Ó kàn travel káàkiri. Ó ti lọ káàkiri kò mú ṣíngbáì bàbá. So bàbá yìí mo pé kò ṣe pé tó fẹ́ deliver fún Tinubu kò sí tí gbogbo máa ń sọ nìyẹn a máa deliver fún Jagaban. Nobody deliver anything more than the fact that we break out of Nigeria and we start talking about a future Yoruba government that represent you and represent me. Àti advert fún ara mi. Mo dẹ̀ fọwọ́ sọ̀yà lórúkọ ara mi pé kí gbogbo wa ká jáde. Fún the Jagaban of the universe. Ẹ máa tọ́ra yín. Nítorí pé ẹ ti ṣe rí nílùú Èkó. Nítorí pé a dẹ̀ mọ̀ pé ẹ máa ṣe jù bẹ́ẹ̀ lọ. Bàbá, àwa ò mọ bóyá àwọn tẹ́ ẹ kó rora. Bóyá àwọn ni ọ̀bàyéjẹ́. Bóyá àwọn ni wọ́n ń ṣe ìlú báṣubàṣu. Bàbá àmọ́. Mo ń sọ tí mo ń sọ yìí ní èdè Yorùbá, èdè káàárọ̀-oòjíire. Kí àwọn atọ̀hún rìn wá àwọn ọmọ òkè lọ́hùn-ún kó má bàa gbọ́ ohun tí mo ń sọ nínú ìṣesọ Gẹ̀ẹ́sì. Gbogbo bàbá ìṣọ̀tọ̀. Donald Trump mú ẹni tó jẹ́ CEO open source open AI gbogbo ẹ̀ ti tẹ̀lé gbogbo tẹ́ ń sọ wọ́n translate lẹ́sẹ̀kẹsẹ̀ tó ń sọ ní èdè tó bá fẹ́ gbọ́. Ìgbòlẹ̀ yìí ṣì wà. Ẹ ṣì wà ní analog stage. Ìdíwó làwọn kan fẹ́ gbọ́ àfẹ́ kọ́gbọ́n ẹlòmíràn ní ẹ̀sọ Yorùbá máa kọ́gbọ́n tá à ń sọ ní 21st century. Ìjọ ẹgbẹ́ kan máa gbé sínú machine kan tó máa translate gbogbo ẹ̀ fún wọn lẹ́sẹ̀kẹsẹ̀. Bàbá ẹ̀sìn tí ń fẹ́ pọ̀ jù. Ta ni bàbá yín? Ìwọ̀sí tí ń fẹ́ pọ̀ jù. Etí wa ti ń kú nígboro. Kò tí kun o. Àwọn ọmọ yín àbúrò yín kọ̀ọ̀kan ò lè rìn mọ́. Ẹ tí mo kọ̀ọ̀kan. Bẹ́ẹ̀ ni àwọn ló lè ṣe. Ṣé bẹ́ẹ̀ ni àwọn nìkan ṣe. Ṣé bẹ́ẹ̀ ni àwọn ló kàn. Àwọn èèyàn dẹ̀ pariwo bàbá ẹni tí wọ́n ní sùúrù. Wọ́n pariwo. Ẹ máa tí Tinubu máa sọ fún gbogbo wọn nísìn. A ní òun fi 4 years yẹn òun fi géèjì gbogbo tó ń lọ nínú Nàìjíríà. Tóun bá ti débẹ̀ ní after 2027 òun á wá ṣe gbogbo tó ń fẹ́. Irọ́ ni o. Má jẹ́ kí wọ́n gbé ẹ ní gógó. Tinubu is a bloody liar. Irọ́ pátá ló wà níbẹ̀. Yoruba independent country will work for you with a government. We don't have to be 100 million. We don't have to be 200 million before your life will be better. Kẹ́kẹ́ kú sí ní Kóìkì wo, èmi wà ní Europe báyìí, atẹ́gùn fẹ́ sí mi lórí báyìí. Ìwọ náà wà l'Áfíríkà àbí èmi náà wà ní Europe báyìí. Don't be deceived by Jagaban or Bogilon. Don't be deceived. It's all about them there. Mo kí Ẹ̀sà Ìbálógún. Mo kí Ajé Olókun Ẹ̀ṣẹ́gan ní gbogbo ẹ̀ tẹ́ ń darapọ̀ mọ́ wa. Ìyàwó Bọ́ládé gbogbo orúkọ tọ̀wọ̀tọ̀wọ̀ mo fi ń pè yín. Don't be fooled. Don't let anybody fool you that there is still a future for Nigeria. Orílẹ̀-èdè Yorùbá, the World Bank should be concerned about the state of the nation. People are starving to death in Nigeria.
Nigeria will not change. Mukia Babawa Ayo Faleye. Igwe James. How many times will I tell you that Nigeria is not a country, it's a business sector? Emma bin muti gbagbe. Baba mi ade, wọ́n ní Koiki, kí ló máa ń ṣe wọ̀wọ̀ ìnáwó dem. Ìbò péré ẹni international journalist. Má máa pe Nigeria ní country. Mo ti sọ fún ẹ pé business center ni ẹ má mú gbàgbé ní sà, ẹ má bínú. Ọmọdé ò lè mẹ̀kọ́ jẹ kó má ra lọ́wọ́. Mo ti gbàgbé pé gbogbo táǹkì Tinubu káàkiri yẹn business ti ara ẹ̀ ló lọ ṣe. Ẹ má bínú sà. Àjàdígà ní ìmú kí bàbá mi Adéwùmí ní how can they respect thieves? Bí báwo lọ ṣe máa respect Tinubu? Ó wà ní UK wọ́n tẹ̀ fún ní red carpet. Wọ́n tẹ̀ mọ̀ kó wà nílé yẹ àgbákòbà àbí kí ni ẹ̀ jẹ́ òní. Ẹ ṣe gan ni God will. Mo kí gbogbo ẹ̀yin tẹ̀ ń darapọ̀ mọ́ wa. Nigeria doesn't value sport. Àwọn tí mo mi rántí hockey lásán bẹ̀ yẹn tó bá wo basketball wọn ẹ lọ sórí YouTube kẹ type in Turkey basketball ẹ máa wonder pé báwo ni basketball wọn ṣe wà standard báyìí táwọn ọmọ America wọn play ní Turkey ó rò pé mo parọ́ ni. Mo kí bàbá mi Sùrájú àwọn rẹ́rìn ni wọ́n ní ìbáwọn sọ fún wọn wo Koiki wo ìgbà wo ló máa ń lo aago ilé tí wọ́n sọ ìyá ti gbọ́ àwa ti gbọ́ àwa mẹ́wàá ta fẹ́ jáde ládùúgbò àwa ti retí àti ṣe tí. Já padà sọ́dọ̀ àrólé tẹ́ntẹ́ bàbá yìí ní òun olójú tí òun ò lè jáde ládùúgbò bàbá yìí mo rò pé ẹ ti ń gbọ́ pé à ń pariwo Yorùbá nation ṣé ti ń darapọ̀ mọ́ wa àbẹ́ tún máa campaign fún Tinubu 2027. kọ̀ọ̀kan bá là ní sùúrù ìtura kọjá báyìí bàbá ìyá ló bọ́ sí ọmọ ìwọ̀n ló bọ́ sí òṣì ló bọ́ sí àìní ló bọ́ sí ẹni tó lọ́mọ ní iléèwé ò lè sanwó iléèwé ọmọ mọ́. Ó mà ṣe o. Ẹni tó ń gbénú ilé ò lè sanwó ilé mọ́. Ó mà ṣe o. Mẹ́kú. Gbogbo tó ń sọ yìí Tinubu máa pọ́ǹpù owó síta láìpẹ́ yìí tó bá ti pọ́ǹpù owó síta àwọn èèyàn gbọ́n kankan mọ́ olúkálukú máa wá nǹkan tó fẹ́ jẹ lára ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ ó yá ojú wọn máa ràn báyìí ni tó bá wá débẹ̀ tán bàbá tó máa wá Koiki ìbòlẹ̀ bá Yorùbá nation yé dé ẹ jẹ́ ká jáde ká béèrè ẹ̀tọ́ wa àjà àwa jà àfẹ́ jà àmọ́ jà ọ̀lẹ ni wá ẹ jẹ́ ká create history ẹ jẹ́ kí history mọ̀ dájú pé ní ìgbà kan rí tọ́nà fẹ́ ṣe independent ìlú kan tí wọ́n tún yàtọ̀ ṣé ní gbogbo òru tá à ń lò tá a máa ń lò yẹn history táwọn lò fìgbà tí wọ́n nìyẹn ẹ jẹ́ kí tiwa yìí náà yàtọ̀ fáwọn tó ń béèrè ìbéèrè òmùgọ̀. Wọn ò lè jẹun ẹ̀ẹ̀mejì lójúmọ́ mọ́ ìgbà ṣe mẹ́ta méjì ò jọ mọ́ àfẹ́kọ́ ààrí gbígbà bá a bá sùn a ò lè díjú ọmọ Yorùbá ààrẹ Nàìjíríà kò sálàáfíà kò sí fọkànbalẹ̀ kò sí oúnjẹ kò sí iná kò sí pẹtrol níbo láwàá sá lọ bàbá ẹ dákun. Tó bá jẹ́ wí. Ẹ ń parọ́ mọ́ Tinubu ni ti wá bàbá yìí ti wá àdìmọ́ ó dà ń pé àwọn kan wà tọ́dé bá wa sọ bí a Tinubu wọ́n ń parọ́ mọ́ ni àbí wọ́n parọ́ àwọn tó dẹ̀ mọ́ ń pa ẹ̀ àwọn ni a fẹ́ gbọ́hùn wọn yìí bàbá yìí ti ń parọ́ bàbá yìí ti ń parọ́ Tinubu yá bá wa sọ̀rọ̀ kí ló sọ. The cost of fuel has gone up. Food and other prices have followed it. Households and businesses struggle. Things seem anxious and uncertain. I understand the hardship you face. I wish there were other ways, but there is now. Nǹkan tó sọ fọ́ nìyẹn ẹ má bínú mo parọ́ mọ́ ni tó sọ fọ́ nìyẹn. The cost of fuel has gone up. Food and other prices have followed it. Households and businesses struggle. Ìyára Abidjan ẹ má sọ French sí mi jọ mo gbọ́ Faransé mo ti gbọ́ Yorùbá dáadáa tún kọ French ẹni Mr. Koiki commander petu from Abidjan
èmi náà ní ìjọba fẹ́ yọ mí tí mo gbọ́ nìkan nìyẹn àti gbọ́ Yorùbá dáadáa ẹ tún sọ French sí wa parọ́ mọ́ Tinubu ni Tinubu yá Jagaban kí ló sọ sà. The cost of fuel has gone up. Food and other prices have followed it. Households and businesses so kí lè máa ṣe sí dádì. Things seems anxious and uncertain. I understand the hardship you face. I wish there were other ways. But yes, no. Mama, má jẹ́ kí wọ́n bá jẹ́ kó gbọ́ yẹn má jẹ́ kó wọ́n tó àgbàntà program gbọ́ yẹn. Ó ti dójú tì mí nísìn. Ẹ bá má sọ yẹn dádì. There is no other way. Àbí AI ní fídíò yẹn. Ó gbọ́dọ̀ jẹ́ AI, kò gbọ́dọ̀ jẹ́ Tinubu ló sọ̀rọ̀. Sharper Pro Max kò gbọ́dọ̀ jẹ́ Tinubu ló sọ̀rọ̀. Kí lẹ sọ jàre tó kí àwọn èèyàn bá mi sọ̀rọ̀ Koiki ká kọ́mẹ̀ntì tèmi jàre. We don't need to wait for 2027 to Koiki. Má dá wàhálà kankan lẹ̀ ìwọ àti bàbá ẹ mọ́tẹ́ máa ṣe kí bàbá announce àwa mẹ́wàá bá jáde. Àwọn èèyàn ti fẹ́ pé mú ò lẹ́bi kankan náà tẹ́lẹ̀ mo fẹ́ parí ètò yẹn pé ká lọ sùn níbọ̀. Ó dà fáwọn èèyàn ní Koiki àìsí kúrò níbà yó. Ìwọ ló dá wàhálà ilé jẹ́jẹ́ wa la jókòó. Ìwọ ló tó wá mú program wa bá wa o. Ẹja ló gbọ́n tí bàbá yìí fi bá wa sọ. Bishop náà ni money man wa ni. Ó yá Bishop ẹ gbóhùn sókè. Ẹṣẹ lọ́pọ̀lọpọ̀ tí kò bá ṣe wí tí let me not repeat it to only ọmọ Yorùbá tí ò bá ṣe pé àwọn ọmọ Nàìjíríà wọ́n jẹ́ ọ̀pọ̀lọpọ̀ ọjà kúrí ènìyàn bẹ́ẹ̀ àwọn tó jẹ́ àwọn tó dẹ̀ wá jẹ́ elite they are wicked set of people. Ó yẹ kí wọ́n ó yẹ kó mọ̀ wípé that government seat needs the citizen help. The government seat, that government seat, àwọn kan ló ń ṣe àkóso ìlú yẹn. Pẹ̀lú gbogbo promise tí Tinubu fún àwọn people tí bàbá olóṣì yẹn, I'm sorry to call him olóṣì, tó sọ̀rọ̀ ní pé àwọn ṣe mú àwọn èèyàn tó stand up against them wípé wọn ò fẹ́ election tó jẹ́ pé because of gullibility of our people yìí wọ́n ṣe àwọn èèyàn ẹ báṣubàṣu wọ́n dìbò fún Tinubu ó wá yá ń sìn Tinubu yẹ fún gbogbo wọn lówó ọgbà owó wọn ti náwó yẹn tán báyìí ó wá yá ń sìn ó bọ́ sórí TV ó ṣe àwọn ò lè répo mọ́ àwọn ò lè rágbá mọ́ àwọn ò lè ń gan tán jọ sọ kọ́ nìyẹn ìyá máa kẹ pásà ìyá máa lu bàtà fún yín ìyá gidi ẹ máa jó láì rí ìlú gidigidi ní Nàìjíríà yẹn ìyá máa lu pásà fún yín torí olórí burúkú lọ́pọ̀lọpọ̀ yín káwọn èèyàn wà tí wọ́n kú rí. What Tinubu is saying there is that number one gbogbo nǹkan tó ń ṣe yìí ó lóun mọ̀ òun dẹ̀ rí òun dẹ̀ mọ̀ nǹkan tó ń ṣe ó ní pé òun sọ́ọ̀rì wípé gbogbo tó ń promise yìí òun kò jẹ òun ò lè ṣe. Lórí ìtẹ́ yẹn and you are thinking that you will need to vote another person even tí Tinubu bá tẹ̀ lóun ò lọ mọ́. You think that solution will come when you vote another person there kò ní dá fún gbogbo yín. Ara lọ́lọ́wọ́ máa fẹ́ sọ́pa gbogbo yín. Bishop Maniyi. Do you know Tinubu said I don't know maybe he's being controlled by somebody or not. That's why I said people need to know that they need to rescue people that are always on that seat. Kì í ṣe ohun tó fẹ́ ṣe náà ṣe níbẹ̀ tó bá ti débẹ̀. He said he will reduce the purchase power capacity of the citizen and added more tax so that there will be inflow. Àwọn èèyàn ẹ̀jọ́ kan wọ́n tó pàtẹ́wọ́ fún. Wọn ò mọ ohun tó ń sọ. Ohun tó dẹ̀ ń sọ̀rọ̀ ó mọ ohun tó ń mọ̀. And I was looking, àwọn olóhùn kọ́pínì fún wa. Ṣé kìíní ti wà ńlẹ̀ tó dé bẹ́ẹ̀ ni? Ṣé IMF ló sọ kìíní fún ni pé kan tó máa ṣe nìyẹn? Àwọn IMF ò gbé bí. Wọ́n dẹ̀ sọ yín dẹrú. Ó ń sọ wípé agbára yín ìkápá ní ìṣúná yín láti máa ṣe ìṣòwò tàbí láti ra ọjà òun á sọ di òdúbá tẹ òun á gbé wálẹ̀
òun á tún wá di ẹrù wúwo ìṣàkọọ́lẹ̀ lẹ́yìn lórí. Anta ẹ̀jẹ̀ pàtẹ́wọ́ fún ṣé Tinubu ló wá jẹ̀bi? Exactly that is what Tinubu did. Nǹkan tó sọ òun mọ ohun tó sọ is under influence on that seat. Òun ló sọ pé ìsọ̀rí kò sí tó lè ṣe bẹ́ẹ̀ ẹ tún fẹ́ lọ dìbò. Ok, ẹ ń ra petrol with 1,000 naira ẹ ń ra up to 5 litres ẹ máa tún gba change pẹ̀lú bá ṣe sọ pé Buhari is bad. Pẹ̀lú bí kan ṣe wọ́n nígbà Buhari àti 1,000 naira ọwọ́ yín ẹ ra 5 litre fuel ẹ tún gba change because a litre was 170 or 80. Now, òun sọ fún yín pé òun máa reduce purchase capacity yín wà tún pé táàbì lẹ́yìn fún tó ṣe náà nìyẹn náà. Now 1,000 yẹn tẹ̀lé ra 5 litre yẹn kò tó ra 1 litre fún yín mọ́. You have reduced your purchase capacity. Ó tún wá gbé táàkì lé. Now tax lórí iná tax lórí kíní kò dẹ̀ ṣe increase in salary or income. Ẹ bá jẹ́ pásáyà ṣẹ́ni orí yín kú alábọ̀dé ní gbogbo yín àbí ẹ tún lọ gbowó ìdìbò olóṣèlú wọn tún gbowó fún yín kẹ́ tún lọ dìbò kẹ́ wọ́n máa sunkún òsì lórí mídíà ọlọ́run ló máa bá ojú gbogbo yín jẹ́ ẹ̀yin tẹ̀ kú gbogbo ọmọ Yorùbá sí fún wàhálà tí aráàlú bá sọ pé àwọn òdìbò kákòókò òdìbò yẹn kọjá ìlú ìpín straight láìjà láìyẹ̀bọn láìlẹ́nìtì torí orí àpèrè yẹn ò gbọdọ̀ gbófo tó bá ti gbófo wọ́n máa pe referendum ní kóníkà fi aráàlú ti gba sovereignty wọn padà nìyẹn. Wọ́n náà sọ fún yín nígbà yẹn nìyẹn táwọn wèrè tó dẹ̀ bẹ̀rẹ̀ sí àwọn tó wọ́n náà tẹ̀lé Yorùbá nation wọ́n dẹ̀ gbowó wọ́n dẹ̀ tún ya odidi ẹgbẹ́ ẹnìkan ó dẹ̀ gbogbo ẹgbẹ́ lọ sínú politics. Àwọn afẹ́jáde ìdí àwọn kan tí wọ́n á ní iṣẹ́ yẹn ló kàn. Tí a bá ti débi tá a lọ, a máa rí nǹkan tó kàn. Tó bá ti wá bí ẹ̀yìn dá, tá a bá ti wá jáde, tátà tó ń rí campaign káàkiri, ìwọ̀n bó sórí social media, kó sọ pé YouTube kìíní kan Yorùbá nation kan, ó sọ̀rọ̀ kátàkátà, ó ṣe ń sọ ọmọdé tún sọ. A máa tíráàkì ẹ̀, ó bá wà ní Adelaide ní Australia níbi tó jìnnà jù a máa sáàkì ẹ̀ ò ní ṣerú ẹ̀ mọ́ bóyá ẹ̀ mọ̀ bí a ṣe ń ti àwọn èèyàn nílé tó jẹ́ pé àwọn èèyàn gan tún bẹ̀rù láti máa rìn lójú títì ìwọ tó bá live very well tó lè fi ọwọ́ sẹ́nu ẹ̀rú máa bà ẹ́ torí you have many people tó lè fọwọ́ sẹ́nu around you and you don't know what they can do and the hungry man is an angry man. Kò ní tẹ́ fún gbogbo yín ni mo sọ tẹ́ fẹ́ ìsinmi fáwọn ọmọ Yorùbá àrà ló máa sọ́pà gbogbo yín. Okay, thank you. Ẹ̀yin náà fẹ́ pè wọlé bí ẹ lè calm situation yẹn down because eléyìí tí bishop gbé wá báyìí ibi tí bishop gbà wọlé yìí wọ́n yẹ pé àwọn tó béèrè owó lọ́wọ́ bishop pọ̀ ní weekend yìí bishop dẹ̀ lè meet up àrà máa sán pa wọ́n. Ṣé ká gbọ́n tí bàbá yẹn sọ tán délé àbí ká kọ̀ǹtì ẹ̀yin náà lè pè wọlé tẹ bá mọ studio number àbí ká ẹ̀ǹdẹ̀ kí gbogbo ẹ̀ kí pẹ́ẹ́m àbí ó yá ẹ sọ tẹ́ fẹ́ sọ ẹgbọ́n sókè. Ẹ sọ̀rọ̀ ní bàbá ìtúgbó tó kọ́tọ̀ ẹ bá sọ̀rọ̀ ẹ má sálọ bíṣọ̀pù bínú tán ok wọn náà wọn fi pè táwọn bá pè kó má jẹ́ pé àwọn máa lọ sọ nǹkan mi kékeré káwọn sọ lórí ṣó Koiki kó má tún lọ ẹgbọ́n sókè. Ètò ni ẹ sà. Ṣẹ̀rí àkọ́kọ́ ìgbàgbọ́ ẹ̀ ìfúndò ó wà nínú báyìí pé ìgbàgbọ́ ẹ̀ ń fa ọmọ ẹ̀ lágbèdá. Ṣẹ̀rí àwọn ta ìgbàgbọ́ nínú mọ́fúmẹ́tì àwà yìí. Kò yẹ kó ní kankan tó máa bọ̀ wá lẹ́nu. Kò yẹ kó ní kankan ká tó ṣètì wá ní ibi tá a dé àkọ́kọ́ nìyí. Ìkejì náà àti nínú bọ́ọ̀bù àti nínú Kùránì ẹ̀yìn ẹ̀ lọ sí wọ́n sọ pé a máa rán òjíṣẹ́ kùn yín ní ìwọ̀n yín léde yín
ìran Yorùbá alóṣìṣẹ́ tiwa. Ṣé rí ẹni tó lọ bá dẹ̀ fi wọ́n ti kọ́ ó máa jíṣẹ́ bàjẹ́ pé tí ò tiẹ̀ dàlà ètò dáadáa dúró. Ṣé bàbá ti tó yè? Ṣé Sunday Igboho iṣẹ́ yìí iṣẹ́ ta fi rọrùn? Gbogbo ẹ̀yin kéwì gbogbo kò bá jókòó kò bá jókòó gbogbo wàhálà yín ìlàkàkà yín yípe kìíní ò dúró wàhálà asán ló máa já sí asán ló máa já sí asán ló yà sán yìí. Ṣé rí tá a bá tún parọ́ fún wa lótùkù gbogbo tó ti play back ló ti play back gbogbo tó ti ṣe sẹ́yìn òun lóye tó ṣe lọ́wọ́ báyìí ló ti fẹ́ máa ṣe lọ́wọ́ báyìí. Òyìnbó tó bá dúró pẹ̀lú gbàgbọ́ ẹ̀ nínú movement yìí ó ní ṣẹlẹ̀ méjì pẹ̀lú anything tó bá gbọ́ wàá dúró ṣinṣin lórí ìgbàgbọ́ ẹ̀ lórí movement yìí. Wọ́n máa try wọ́n máa gbìyànjú wàá tán ló máa já sí àmàdé lẹ́yìn. Iṣẹ́ wà lọ́wọ́ ẹ̀ iṣẹ́ wà lọ́wọ́ mi fún ara mi iṣẹ́ wà lọ́wọ́ gbogbo wa lọ́wọ́ bá wà yìí. Àwọn olórí burúkú atọ́mọ̀kú amọ̀nà ọ̀hún má lọ tó bẹ̀rẹ̀ alágbà àwọn àgbà ìyáwó àgbà òfò. Wọ́n ti ń fa ọmọ lòjòbòdò bá látijọ́ yìí ṣé wọn ò rí pọ́ìsì gbé jáde. Ló kò lọ wọn ò rí pọ́ìsì gbé jáde. Tinubu ti wà lórí ipò ní ọdún mélòó wọn ò rí pọ́ìsì gbé jáde sí. Bá wọn pé ṣé nǹkan tó kàn nìyẹn olórí burúkú yìí wọ́n lẹ́wà ṣé lè jáde ni. Lè jáde ká níbi ẹ̀. Ṣé bàbá tó sẹ́ẹ̀dì kan ṣe táìmù tí mo gbọ́ láàárọ̀ yẹn? Ìbànújẹ́ ayérayé ọ̀gbẹ́ àti ìdílé ẹ̀. Aṣáájúmọ́rẹ́. Olórí burúkú ni kì í ṣe èèyàn. Ẹnu kò ní tọkàn dá oṣù tọkàn dá pé ìyẹ̀bù ra ní. Àwọn yẹn ń pariwo, wọ́n ń kú, ibi ń pa wọ́n. Àwọn kan wá dìde bí ká gbára wa. Èyí tí wọ́n ṣe fọ́ọ̀sì òṣòfò fọ́ọ̀sì tó yẹ pé Ọlọ́run máa gbóhùn lẹ́nu yín ni. Ṣé ọmọ Yorùbá ẹgbẹ́ kìí sọ́dún òfin yìí? Iṣẹ́ yìí kìí ṣiṣẹ́ nìkan o, iṣẹ́ gbogbo wa ni o. Yorùbá nation kìí ṣe Yorùbá Professor Akíntóyè o. Kìí ṣe Yorùbá ti Sunday Igboho o. Yorùbá gbogbo wa ni o. Iṣẹ́ wà lọ́wọ́ tèmi o. Ní community yín ẹ pé ra yín jọ. Mo wo fídíò kan ní Burkina Faso. Wọ́n yìí àbí àwọn citizen. Wọ́n sùn ní Raja House. Ẹnìkan wọ́n bèèrè lọ́wọ́ pé ṣé ẹnìkan ló ní kí wọ́n ṣe rí ọ rárá. Àwọn ni wọ́n pera wọn jọ pé kí ni nǹkan táwọn lè fi ran ìlú àwọn lọ́wọ́. Wọ́n tó wá pinnu ni pé wọ́n kálukú wọn máa lọ bí iṣẹ́ láàárọ̀. Wọ́n máa wá dé lálẹ́ wọ́n máa wá káàdì ní Raja House. Wọ́n ní kí wọ́n lè bí bá bí ṣe bẹ́ẹ̀ ibi kéènì tí bá ṣe máa tẹ̀lé kó tó lè tó pẹ́sidẹ́ǹtì wọn. Àwọn á ti tètè táàkì lélẹ̀ fún wọn àtẹ̀mí nínú community ẹ̀ kí nìkan tí wọ́n ní mo lè pé a sì lè fi stop crisis yìí kí nìkan tá a sì lè fi stop gbogbo tó ń ṣẹlẹ̀ yìí kí nìkan tá a sì lè fi ran rálì yìí lọ́wọ́ kó máa fi tètè bọ́ sí ní ìdílé ẹ̀ ní community ẹ̀ ẹgbẹ́ àyíjọ kẹjọ sọ kí ni plan abẹ́lé kí ṣe ọgbẹ́ lánàá wọ́n wá sí iṣẹ́ sí ilẹ̀ kára máa sọ nǹkan wà nìyẹn confusion ìbànújẹ́ ti dé bá wọn Sunday Igboho tó sọ̀rọ̀ ìbànújẹ́ ti dé bá wọn wọn ò mọ tó lọ mọ́ wọ́n fẹ́ mọ tó lọ wọn ò dẹ̀ ní mọ̀ ọlọ́dẹ tó sólè tó máa rè ní orí ẹ̀gbọ́n ló máa kú sí lè mọ̀ ṣẹ́yìn a ti kọ́ ó lè ṣe é ṣe
gbogbo pàṣẹ bá máa gbé òfò àgbọn ló yà fún màmá jáde àmàdélẹ̀ nìyí. You with you without you àmàdélẹ̀ nìyí àdèmà jáde kò dé sí ìbá balẹ̀ nìkan yín ní ó lè dá dúró. Orí ṣe ilé ìdùnnú rẹ̀ ó dẹ̀ dídé ọ̀nà láti ṣe. Ẹ ṣe gan ni. Kákọ̀ gbọ́ díẹ̀ sí nípa ìtarákùnrin yẹn sọ. Àwọn tó yí iyín ká ni wọ́n ṣe iṣẹ́ ibi yìí bàbá bóyá kẹ́ ẹ tún wọn yàn bóyá kẹ́yìn fún ara yín dẹ̀ mójútó iṣẹ́ tẹ́ ẹ fi lé wọn lọ́wọ́ wọn ò ṣiṣẹ́ kankan o. Ẹ̀yẹ́ ká tún lọ sí ọ̀dọ̀ ẹni tó fẹ́ pè wọlé. Hello caller. Ẹ bá mute background yẹn mute ẹ mọ́lẹ̀ pátápátá. Hello. Ẹ ti wọlé à ń gbọ́ yín sà. Hello. À ń gbọ́ yín. Ok, ẹ kú ètò. Ọlọ́run ló tó. Ẹ kú bó ṣe ń lọ. Ẹ jẹ́ kí n mọ̀rọ̀ látòrí bàbá tó pera wọn ní àtọ̀ Yorùbá kóra. Ṣẹ́rí lákọ̀ọ́kọ́ náà wọ́n lè rí nǹkan kan sọ torí ìjọ kìíní àná nígbà tí wọ́n bá wọn sọ. ẹ ó dàn sá ṣé actor lẹni tó ń sọ̀rọ̀ yẹn. Hello. ara àwọn actor Yorùbá ni. ẹ mọ̀ èmi ò mọ̀ Yorùbá movie èmi ò mọ̀ lára àwọn tó jáde nígbà yẹn náà nìyẹn. ara àwọn actor Yorùbá ni ṣe dígbà ìgbà tó ń bá ogun ọsán gbà yẹn tó kò gbálẹ̀ yẹyẹyẹ lọ́wọ́ pẹ̀lú Rónkẹ́ Òṣòdì àǹtàlálá nìyẹn kí ló pè é pẹ̀lú àwọn Saheed Balógun àkókò ó jẹ́ tí wàá ó ti yé mi nísìn. bàbá tó wà ní kí ló pè é Ọláìyá Igwe tó wà tó lọ ṣẹ́dá sí wòwò ní Ọláìyá Igwe tó lọ sétí odò ń gbà kan. Ọlọ́run ló rán òun ṣẹ́ yẹn kò ń ṣòun Ọlọ́run ló rán. Gbogbo wọn máa padà ṣòfò ni. Ṣèbí ó tọrọ kì í ṣe tọrọ eré gbogbo wọn máa padà ṣòfò ni. Ṣèbí gbogbo ọba àti àkáàtì gbogbo ìgboro ó sì báyìí. Ọ̀pọ̀lọpọ̀ wọn bá Gbàlá Gabriel àwọn òró jẹjẹ àwọn òrí kìíní kan ṣe. Kò sílẹ̀ tí mi ò kí ń wò lórí YouTube báyìí. Màá wò pé ayé ògbóyin náà lélẹ̀ báyìí nílẹ̀. Wọ́n bá pọ̀lọpọ̀ ogun ọ̀sọ́ndà yẹn ó dà ìgbà pé àwọn tó ń sọ̀rọ̀ yìí wọn ọmọ kan tó ń ṣe ọ̀pọ̀lọpọ̀ ogun gbogbo wọn ló ń lọ káàkiri tó travel out tó rí bí ìlú ẹlòmí ṣe rí ìlú tí wọ́n wà bẹ́ẹ̀ ó bàjẹ́ débi tó bàjẹ́ délé mi culture wa náà àwọn náà bàjẹ́ débi tó délé mi gbogbo wọn máa padà ṣòfò ní bó ṣe wà yẹn. Nǹkan tí bàbá Awólọ́wọ̀ ṣe sílẹ̀ tó yẹ kí wọ́n jẹ́ kí kìíní yẹn wọ́n jẹ́ kí ètò yẹn kó lọ gẹ́gẹ́ òun ló tẹ̀ sílẹ̀ yìí báyìí níṣì báyìí mo kàn ṣáàgbó pé níbo la bára wa ti torí Ọlọ́run for example kìíní tó wà ní kí náà pé embassy tó wà ní Saudi Arabia Yorùbá ló ní embassy yẹn ilé tó wà ní UK Yorùbá ló ní wọ́n mú pé wọ́n pa ọgbẹ̀ rẹ̀ mọ́ Nàìjíríà lọ́wọ́ nísìnyí báyìí ẹ̀jẹ̀ ká wò à ń sọ̀rọ̀ pé kìíní kan ìgbà kan Yorùbá Singapore ọ̀nlé Yorùbá ń gbà kan ni òun lè léyìí ti bá Yorùbá ló wá ní pé à ń gbọ́nà bá a ti máa sá lọ sí Singapore bá a ti máa sá lọ sí Brazil bá a ti máa sákàtì gbogbo orílẹ̀-èdè ọ̀pọ̀lọpọ̀ gbogbo àwọn ọmọ wa ló wà káàkiri tó yẹ pé wọn àti jẹ oúnjẹ sẹ́nu ara wọn ó di ọ̀run tí wọ́n lọ́rùn kí wọ́n náà bá káàkiri kí làwọn káàkiri òkè níṣẹ́ báyìí ọ̀nà kò dáa omi kò sí iná kò sí gbogbo orílẹ̀-èdè táwọn káàkiri yìí wọn ní ìdá kan wọn ní sábà pé ní ìdá kan nǹkan tá a ní nílẹ̀ Yorùbá wọn ní kọ́tà ẹ̀. tó gbogbo àwọn pípù yìí gbogbo ilé tó ń sọ yẹn orí ahọ́n lásán ni nǹkan tó máa jẹ náà bá káàkiri nǹkan tó máa jẹ òun náà bá káàkiri bọ́dẹ̀ ti wà yẹn
èpè ayé ọ̀run òun máa padà jẹ́ ọ̀pọ̀lọpọ̀ wọn bó ṣe wà yẹn. Òun máa padà jẹ́ gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ olóṣèlú yẹn kò sí kankan nu wọn tó lè sọ pé òun wà ní Nàìjíríà lọ́wọ́ kà ń sọ̀rọ̀ yìí. Àbí ọmọ olóṣèlú wo ló lè sọ pé lẹ́ni o ojúmọ́ ti mọ́lẹ̀ ní títí máa wo gbogbo àwọn olórin gọ́sẹ̀ olórin muslim olórin àkásùlẹ̀ tó ẹ̀kọ́ gbogbo apáta ní kò sí kankan nu wọn tó lè fọwọ́ ẹ̀sùn yá pé pẹ́pẹ́sẹ́ o òun dúró òun ṣe kíní kan ṣé ayé nìyẹn ẹ wo mr wo bí o lè sọ torí tí n bá fẹ́ máa sọ̀rọ̀ ìdúró ìbínú ṣe bí ó kọjá bẹ́ẹ̀ ó dàbọ̀. Èmi ò tẹ́ mọ̀ pé obì máa ń ní oríṣiríṣi ojú. Nígbà tó wá ra obì dé tí mo wá ń wò ó, wọ́n ní ilé aláwẹ́ 3, aláwẹ́ 4, aláwẹ́ 5. Wọ́n ní ṣebí obì náà ni ó wà lára tí a fi ń generate income nígbà kan rí. Àwọn kan ló máa ń ta obì yẹn. Iṣẹ́ mo kí ẹ Ṣẹ́gun Honorable mo kí ẹ káàbọ̀. Mo fẹ́ kí program yẹn ju 2 hours lọ. Torí àwọn nǹkan nígbà tó fẹ́ ṣe ká tó lè láǹfààní àti báwọn èèyàn sọ̀rọ̀. Torí tá a bá wà lórí program àtún máa wà engage kọ́là wá pilot messages ti sùn lọ. Torí ọ́fíìsì lèmi wà báyìí. Ojú ohun la tó ti jí. Àtúndí ká tó sáré sọ̀rọ̀ nípa Donald Trump. Just in the summary ká tó máa lọ. A gbé ọ̀rọ̀ Donald Trump wá láti fi ṣí wa lọ́kàn pé a future Yoruba government will sign agreement tó máa favour wa, kò ń ṣe tó máa favour àwọn nìkan gẹ́gẹ́ bí a ṣe wà nínú Nàìjíríà nísìnyí. A future Yoruba government will work to make our life better. Ìyẹn ni Baba Akintoye ṣe sọ pé the good news path to prosperity Muke must be. Bẹ́ẹ̀ni, àwọn Ọláìyá and others. Èmi ò mọ̀ pátọ̀ ni bàbá yẹn, bàbá tó ń sọ̀rọ̀ yìí. Ìdààmú ló kún gbòòrò, ìpọ́njú ló kún gbòòrò, etí kún. Bàbá Bọ́lá Ahmed Tinubu, the Federal Republic of Nigeria President. Obìnrin sá. Ìtẹríba sá. Ẹ jọ̀wọ́ sá. Ẹ jọ̀wọ́ sá. Ẹ bá wa kí ìgbà yìí sí. Ọmọ ọ̀ràn mi náà, nọ́mbà tó ń pè sí ẹ̀kọ́ ló máa pe o, studio number ló máa pe o. Mo mọ̀ pé fẹ́ pè wọlé ẹ wà lórí program, studio number yẹn máa pè síta by now. Ẹni tó bá fẹ́ pè wá studio number ẹ jẹ́ sáré pè síta +44 74 0440 5917 4 méjì dáadáa 74 0440 5917. Now, mo kí àròlé 1010. Ìyẹn mo ṣe ní gbogbo wa la ní our uniqueness in program. Nígbà tí mo wo àròlé 1010 lánàá, mo tẹ̀ bá ro fídíò báyìí pàdé rí. Àròlé kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn 18 tán náà wọ́n lọ vote. Nígbà tó máa ka vote wọn, àwọn méjì péré ni wọ́n mú jáde pé wọ́n wá vote. Even though àwọn 18 wọ́n tẹ̀léra wọn débẹ̀ lọ́nà vote. Ẹ jẹ́ ká wá gbọ́ bí àròlé ṣe gbé wá síbí báyìí nígbà tí Jagaban tó náà sọ̀rọ̀ níbí báyìí. Ẹ gbọ́ bí Jagaban ṣe sọ bó ṣe fá tátátáta níbí báyìí. Mú fast forward ẹ ní o. Ẹyọ kan ni máa fún yín. Ẹyọ kan torí èmi ni fẹ́ sọ̀rẹ́ńdà ráìtì mi fún yín. Àwọn ulamas tó jẹ́ ògbóǹtagì àáfàá mùsùlùmí wọ́n á bá mi pé aago 2:00 sí 3:00 a lè parí ọ̀rọ̀. Kí lẹ sọ? Láti dá wọn lóhùn pé ok àní ẹyọ kan sẹ́ Buhari fúnra rẹ̀ dẹ̀. Ọ̀dà ẹja gbọ́ tó fẹ́ pè wọlé. Èmi ọmọ pátọ̀ ni ẹmọ̀ pé mi ò dá gbogbo wọn mọ̀. Ẹja sáré gbọ́ ọmọ Ọ̀rúnmìlà. Ọya gbóhùn sókè brọ́dà mi. Bọ̀dá mi Kóìkì. Gbóhùn sókè à ń gbọ́. Ẹ kú ètò. Ẹ kú ètò. Ṣẹ́rí èmi gbé another angle èmi gbé wá sórí program yìí lẹ́nu bọ̀dá mi Kóìkì. Ṣẹ́rí
mo ti notice nǹkan for the past 2 months. Àtìgbà tí mega rally announcement that totin step up that declare date. Okay. Mo ti make àwọn calls in Nigeria, and the first thing tí gbogbo wọn sọ fún mi, for some reason out of nowhere, federal government ti bẹ̀rẹ̀ sí bastardize the network in Nigeria. Now this is my point. One month pé power of information is very, very critical, and Tinubu as a president and the people working around him, they know the power of media. That is the first thing. If I get anything from Tinubu, I will give him one props. Tinubu understands the power of media, and he knows that if you control the media and you control the narrative going on the media, you have completely locked everybody in a total bondage. Now, one more way, because in Nigeria, and most of Nigerians, tó jẹ́ táwọn ọmọ Yorùbá wà nù ẹ̀ tá máa jáde lágbára Ọlọ́run. Tinubu mọ̀ pé most of our ọmọ Yorùbá, we don't have time for watching television anymore. Everything relies on social media. Now, to frustrate the good work tẹ́tí ṣe and the good work tí gbogbo àwọn agitators Yorùbá nation àtàwọn ọmọ Yorùbá àtàwọn ọmọ Yorùbá òdodo that we are clamoring for the glorious nation of Yoruba nation to come to pass. The only way to disrupt that energy to circulate among the people is to make the internet and the cost of data be extremely unbearable for the masses to even afford. Àwọn èèyàn lè máa sọ pé tariff ló ń ṣe. Yes, they can do tariffs, but behind that tariff, there is an hidden agenda that benefits the federal government in promoting their media push to the public. So, listen, tẹ́ bá ṣe broadcast, instead of káwọn èèyàn join the broadcasting, they will think twice and say, èyí tí mo ní data. Tí bá lo data mi fi wo broadcasting nsìn, I will be left with like nothing. Níbo ni màá ti rówó tí màá fi reload the data mi tí màá fi máa ṣe more other things. Ṣètìlí bọ́ sí ń control in a backward way. Téèyàn bá fẹ́ control nǹkan, you don't have to shut the whole thing down. You can start by step and chop it till you get to the head. Àwọn àgbà Yorùbá ló máa sọ pé ẹni tí bá fẹ́ géèkì kò ní gé látòkè. So the mind game that is going on right now, I think it's just beyond the people don't want to rise up to do what they have to do. Because when you take a look at the total state of what Nigeria is today, at least 70% of Nigerians, they know that Nigeria is totally. But one, they are looking for a messiah. That is the play. If it's my claim, our majority are on Yoruba. That is the place I'm going to blame them for. They are looking for our Yoruba. We are still busy looking for a messiah that will lead the charge. Why? They say àwọn ọmọ òkè ọjà wọ́n lè kóra wọn jọ mẹ́wàá kò lè dédé kóra wọn jọ, and with just the blink of an eye, àwọn mẹ́wàá yẹn, they will become hundreds, they will become thousands, because then ideology tó bá ní, all of them take that ideology and unite together and bind that bond together in one force. They are fighting a fight that God, publicly approves. But our Yoruba, among the that is a common fight that Eledua approves, but we are busy looking for a messiah to lead the charge. So it's a mind game. It's a mind game. I give you the biggest respect that I give you. You always mention it.
And I know that a lot of people don't notice it. Never mention it. You always, every single time, you never divert your voice from saying that. The power of media, you always clamor it, you always say it every time. And support the media, and support the media, and support the media. A lot of people will be looking at you that this guy is just asking for supporting the media, but people don't know the mighty power of media. If you want to control a country, you don't need to control them by guns and bombs. You can control the entire narrative with media. Take a look at what is going on in Burkina Faso. If Africans did not unite and speak in one voice, look at what Americans were doing with the power of media. They were changing the narrative. They changed the narrative. Look at what they were saying about Ibrahim Traore. But the entire Africans stood behind Ibrahim Traore, and Africans will regenerate media. That no way, you will not overcome us on the media. We will overcome you guys in this media space. Now, when the American government and the West, when they realize that Africans are more powerful on the media now, they went further deep into Africa. What did they do? They made the media of the country to start painting Burkina Faso bad, even though Burkina Faso is in Africa. i.e., China's television. Look at what they did to Ibrahim Traore. They literally put a cartoon. They put a cartoon on the show that the military government is killing civilians in Burkina Faso. How? Where is your proof? Where is your evidence? But a bandwagon and a dingbat from Africa that don't know the power of media, or that believes in everything that comes from the media, the first thing that person will do is like, oh, yeah, you see, America said it. Ibrahim Traore is a killer. That's why America want to kill him. And they'll support him. The same thing they did to Gaddafi. The same thing they do to Cameron Nkrumah. Now go back to Yoruba Nation. The same thing they did to Oloye Sunday Igboho. But ìkọ́tà wa fi lọ́kì àtàwọn ọmọ Yorùbá, Ọlọ́run dùn wọn lọ, wọn ò rí bàbá wa mú mọ́lẹ̀. But they said tá a bá lè rí bàbá wọn mú mọ́lẹ̀, we will change the narrative in media way. So the power of media is very, very important, and it is controlling the masses. Because anything you come out when you say, what is the time in Africa? They are in the evening. Yeah. Most of them, like 60% of them are back. 15 minutes to 5 o'clock, 5 p.m. 60% of them are back from work. But they will never come on social media because they don't even have the data. And as you speak in our media in Nigeria, they will never talk about Yoruba Nation on their channel. Never. Even though the media house here is in Yorubaland, owned by Yoruba man. Never. Exactly. Never. Exactly my point. Come and saw Yoruba. Never. Nígbà tí mo wà ní kékeré bọ̀dá Koiki, I grew up in Nigeria. I grew up in Nigeria when I was young. That, correct me if I'm wrong, and I know you will remember very vividly. You will remember vividly. There is a channel called NTA Channel 7. If I'm not mistaken. Yeah. NTA Channel 7. Yeah. NTA Channel 7 is show. Yeah. I remember vividly. If I was in the living room with my dad and my mom, I remember very well. I think from 4 o'clock till 7 o'clock, Bobo news to man jáde ní NTA Channel 7 is always in Yoruba. Out of nowhere, but actually it disappeared out of the space. Completely gone. Like there is no TV station in Nigeria that speaks a local language from there anymore. It's all English. Why is that? The power of media. The power of media. Àwọn ìyá tó wà nínú oko that they don't even have light anyway. Even though àwọn tó tẹ̀ bá ní rédíò nínú wọn, the radio stations too they're supposed to elevate the culture of Yoruba. They are saying nǹkan tó ń ṣẹlẹ̀ gbogbo plans tá a ní tó yẹ káwọn ìyá wa máa gbọ́ lóko. Nigeria government has taken over the entire state. Both TV, both radio, both social media. They have conquered the entire cyberspace.
Because in this 2025 and in future, slowly, it's not even slowly anymore. Cyberspace is the only entertainment place now. Channel television, they have Facebook and YouTube page and Twitter page. CDC, they have Facebook page, Twitter page, and YouTube page. Every media station, every single one of them on the globe as we speak, they all have social media handles. Why? Because social media is the generation and the future generation and more generations. And social media will get better. The television is going to like slowly wind away. But our telecommunication companies here, they are already selling their license to all these media systems. Everything is on smart TV. The Peacock, Paramount Plus, if they everything Google Sports is on third party app now. So they know, Nigerian government know the power of media. They go to find the grassroots funding the movement. It is a key because the Nigerian government, if I on social media, they don't have the power on the grassroots. But Tabara say grassroots town in Yorubaland, if they alone say awareness, house to house awareness. I want to join the movement to continue the house to house awareness. To follow our good comrades. Some of them are busy in the corner looking for a messiah. Some of them are busy in the corner looking for a messiah. So, Brother Koiki, I have motive go everywhere. The issue is bigger than a cotton shell at the moment. The cotton for there, I will plead for some of for our Moyoba. They are our friends. I don't hate them. The Yoruba nation, like you always say, any of them, Yoruba nation, if they want to come live or do business, they will apply they will apply, we will approve their visa, they will come, we can even be a visa free, but they will have a passport and an identity. We will stand their passport when they are coming in, and they will behave themselves. Anyone to misbehave, report them, go back to where you are coming from. That's it. So it's not a big deal. They will be our brother. Because Tabak Bali Yoruba nation living, we cannot be buying and selling among ourselves. That's a big line. We will have to export and we will have to import. So that's a country. We need to trade with many countries around the globe. We will export and we will import. Because you understand, that's the reason why we're talking about Trump in Saudi Arabia. Táwọn Fúlàní bá torí wọ́n bá pé tó bá dá nation milk kalẹ̀ in their country Arewa Republic that they have ever tó bá dá nation milk sílẹ̀ tí àwọn health department Yorùbá nation tá bá gba milk yẹn tá bá test yẹn tá bá rí pé okay this milk it is safe for our citizens. There is nothing like poison in it. It is safe for our citizens. Okay, now we can actually export our Fulani we can export from there. It is business. No business it is what it is. But and also territorial integrity of our state. We will defend it with every citizen of the Yoruba nation will have one allegiance, the defense of the land. Every single one. Every single body will have one mission, the defense of the land. So that's how it should be. But to give somebody more people opportunity, like this media issue, Brother, it is taking control of all the states, and we should look more into it because they are really fighting the masses with media. What they are fighting the masses hardly. Mostly our Yoruba nation can't push from struggle. They say mega rally, one more. They are not possible. They flood the different narrative on the media. Is that not the media? That's the media work. That's the media work. That's the media work. Create all kind of narrative. Oh, let's send this individual out. Let him go pass this corner and let people start thinking otherwise. It's a war.
It's a war. A war is ogun àti wà ní ogun already. Àwọn èèyàn mọ̀ pa àti jagun báyìí. Àwọn èèyàn rò pé bàtà bá kó bọn síta tán yìnbọn àti wà ní ogun already. Àti jagun the last 5 years. Serious war là ń jà. Exactly. Serious war. Àti wà ní ogun already. Àwọn kan try láti pin wa down. Àwa dé láti unlock pin yẹn. But I'm told you, this is one thing that people don't really understand. The hardest war to fight, it is not the war on the battlefield. The war on the battlefield is one of the most easiest wars to fight. Why did I say that? If you notice that they are already killing your soldiers, that you don't have much more soldiers to go, and you have one weapon that can defend you and take majority of the other soldiers out, what are you going to do on the battlefield? You fire it. You fire that weapon. Kid America saving Japan in World War II, the bombing of Hiroshima. Why did America do that? To send a message to Japan that, listen, they will continue like when you have attack and also that were in Pearl Harbor. We have something bigger than the Pearl Harbor that we did, and we're going to use it on you. And what did America do? They approved it and they used it on Japan. Kilo Selesi Japan. The war ended a week after. That is what they call power. That is what they call power. But when you are talking about media war, you don't know who you can trust. They can bring your best friend to attack you in a backward war. And in war, we have message you don't portray the city that everybody are listening, but they are completely not even listening. They don't even see. If it's all the Agbára Day, if it's Nigerian government, in the Agbára Day, it is media war of things. Shady broadcast then she let me know Facebook. They can decide to block Facebook space from in Nigeria. They've already done that. They've already our page has been shadow banned. I have 500,000 followers on Facebook, and hardly we get anything out of it. What they keep page wa wọnú Nigeria. Hardly làwọn èèyàn fi ń rí wa lónìí Nigeria. That your feed, the broadcast feed and send out. If you block it from the radar, like this, that is the power, or that is media war is the most scariest war that anyone can fight. And it got attention here for the past 5 years. And what they cannot beat out of it now is that we need to change our own strategy, which is what they want to know, and we cannot reveal that. But that also entails a lot of resources to be able to do it on the ground. Because people fight from on the ground, there are many things that is going on the ground, but they want to know what they like there, what they lost. Every day I'm in contact with every part of Yorubaland. Every blessed day, Yorubaland. Every day. But what they ambassador. Because I'm not going to go to àwọn kan wà nísìnyí wọ́n tẹ̀ ní fóònù bí mo fẹ́ ọfẹ́ bá wọn fẹ́ wà wọ́n tí mò ń sọ̀rọ̀ but wọ́n bá ṣe lọ ní sáà so yẹn lọ ṣe ń béèrè pé ṣé ẹ ti rẹ́dì ṣé rálì ló kàn because kí lẹ gbójúlé wọ́n fẹ́ mọ tó gbójúlé yẹn wọ́n fẹ́ mọ pé ok ṣé mi tí mo ní kára walkie-talkie ẹ rò pé mo stupid. Exactly. Ṣé ìgbà tẹ́ ń wo gbogbo àwọn anywhere nínú gbogbo ibi tẹ́ bá lọ àwọn tó dúró ti Donald Trump wọ́n ní walkie-talkie àbẹ́rẹ́ kan gbé kan sétí tọ́ọ̀bà rí ibi tó bá wọn communicate ṣé fóònù wọn lọ́ máa fi bá wọn communicate wọ́n ń gbọ́n kan létí nǹkan wà létí wọn ìmí kékeré chíńchín ni wọ́n gbé sétí ní wọ́n pin ẹ̀mọ́ náà etí ẹ̀ pátápátá so they're concerned, they're worried. Undercover headphones ní gbogbo wọn máa ń lò undercover headphones. So but I think a lot of our people will need to understand that Inti Brother Miwasoi has always been what I have said so many times. To win this battle, the media has 80% of the job to do. 100%. The bank KOIKIMEDIA, it's not for anything. When you play, it's costing us a lot of money. At least, like I said, almost all our staff now have got at least, full, proper, internet service. It's difficult. But again, we can't rely on that. We need to also, listen,
Most of our Facebook now, we can't have 6 people go live at the same time. And it used to be like that before. Government is the one. Well, they can't go live, they say, with 6 people. Bishop live, maybe by this staff, we got money, go live, money, something, and it was not like that 6 months ago. But before I leave, let me chip in this. You will be shocked. You will be shocked thinking for the past 5 years, from the past 6 years, there's been clamor for Yoruba nation. There's been mention. You will be surprised that there are some people in Yorubaland that don't even know who KOIKIMEDIA is. There's no doubt about it. For the past 6 years, you will be surprised. There are some people in Yorubaland. Sorry for Omo Yoruba, they speak Yoruba fluently and very well. They were born and raised in Omo Yoruba, the language. All the time. For the social media, Yoruba nation. Where am I? Yoruba nation, Facebook, YouTube, that you could see. I'm wasting time. They have no idea. They have no idea who KOIKIMEDIA is. They don't have any clue who KOIKIMEDIA is. Because of funny, take over the state. We will take over the grassroots. You can't beat grassroots awareness. You cannot beat grassroots awareness because everybody has seen their stupid act. Thank you so much for all your good work. That is Omo Onumila, all the way from the state. Well, no time is wasted any time on this platform. It is more than a media warfare. Buhari IBB Abacha coup d'etat took place over the radio station. And right there and there, everybody stay in the house because nobody knows what's going to happen. What they're doing now, nothing more. What is the move? You know, you're telling people to come out for the rally, and Baba is saying that this is going to be the final rally. Do you understand what that means? I don't think if Baba is saying that this is the final rally, the man is already telling us that at a fair exit in Nigeria, that is what it means. But we should understand, and we are dealing with monsters that wants blood, but we have to prepare for such. If you think that Tinubu is not going to attack us when you come out, you are fooling yourself. Because the agenda of Tinubu is that he wants Nigeria to maintain until 2031. Don't have to chase 8 years at all. Why do we have to wait for that 8 years? We don't have to. So thank you so much, Omo Onumila. Abiodun George, my brother Shigoni. So let me leave it as it is right now, and then we'll come back again because, like I said, I have to prepare for some other things. What I wanted to talk about, I've been able to cover at least, half 1 hour straight out of it, which is Trump and Saudi Arabia. They've done a lot is still going on. And let me quickly update coming from Ralph as we speak right now. There have been a strategic economic agreement between America and Saudi Arabia. And that is, some of the update coming right now from, Riyadh, this Saudi Arabia. Trump left with many, updates 7 minutes ago. Al Jazeera. Okay, I think I should go straight to the White House. I think that will give us, at least some kind of. This is President Donald J. Trump, the White House fact sheet. President Donald J. Trump secures historic $600 billion investment commitment in Saudi Arabia, even though that is not exactly what he wanted. Do you know what that means? $600 billion investment. Saudi lot ma wa se o, wọ́n gbé bọ̀ America ni o, gbogbo owó yẹn. Wọ́n gbọ́dọ̀ wá pump ẹ̀, wá dá ilé iṣẹ́ sílẹ̀ so that àwọn tó wà l'America wá lè máa ríṣẹ́, àwọn máa send the dollar wá sílẹ̀ àbí. Ìyẹn ni wọ́n fẹ́. No, it doesn't work like that. Strengthening strategic partnership for economic prosperity. Today, 13th of May 2025,
in Saudi Arabia, President Donald J. Trump has announced Saudi Arabia's $600 billion commitment to invest in the United States. Abio Trump petrodollar. Denaturalization, whereas only on Sunday, èmi àti Bishop ń sọ̀rọ̀ nípa rúbà, àwọn kan condemn it. Kí ni rúbà yẹn? Rather than us to say how we can develop and build and tó bá tún ní more skills in the finance sector, èyí náà tún mú kankan wá kò ń pọ̀ jù present ẹ̀ fún Bàbá Akíntóyè so that it can be future Yoruba, finance. And eventually, when we have our government, it might be easy for us, to able to use that. Mo alori live show báyìí, mo alori program báyìí. All right. Ma sorry, that mo alori live, sorry that. So Abraham, you're innocent. So instead of us to look at all these, in 1990, $1 was exchanging for 7 naira 39 kobo. In 2025, $1 is now exchanging for 1,000 naira 601 kobo. Benin ṣì ná coins ní Benin Republic níbẹ̀ yẹn nígbà tí mo ṣe travel lọ bá Bàbá Akíntóyè over the weekend. Wọ́n ná coins ní Benin. Tó bá àwọn tẹ̀ like note. Wọ́n hate note yẹn bí ìgbà tẹ́ pé ìgbẹ́ni ìmọ̀ àbínú fẹ́yìn tẹ́ bá ń jẹun mo kí àwa adé ṣeun adélànì mo fẹ́ tọ̀tọ̀ kí. So my job is to make sure that we don't focus bí ìgbà tẹ́ pé Fúlàní nìkan là ń bá jà. No, we are fighting the life saving of a Yoruba economy. Kí ni àwọn kan tó fẹ́ jáde nínú deal tá à ń sọ tí Donald Trump lọ ṣe for future generation? Àwọn èèyàn lè máa sọ pé àwọn ní future, kò ń ṣe wọ́n tó ń sọ pé wọ́n Nigeria future wa, because Donald Trump náà ní wà ń bẹ forever, but he's putting things and laying things down fún àwọn ọmọ tó máa bí àtàwọn tó ti wà níbẹ̀. Let's take it one time again. Strengthening strategic partnership. I can push it to 3 hours. I need 30 minutes. Kò ní kọjá 3 hours. Yeah. Strengthening strategic partnership for economic prosperity. Èní ní Saudi Arabia, President America Donald J. Trump mo ń ṣe àyàngbé fún ẹ̀ torí àwọn òyìnbó rẹ̀ ń ṣe èdè wa. Òun àti Saudi táwa Nigerians máa ti lọ ń ṣe hajj, Allahu Akbar, ta máa ń kírun, ta máa lọ ṣe umrah. Ìjọba tiẹ̀ àwọn ọmọ Amẹ́ríkà náà lọ ń ṣe hajj, ọ̀tí tó sọ ni pé àní Saudi gbówó wá, ẹgbówó yìí wá, owó ń bẹ lọ́wọ́ yín. Kí ló dé tí Saudi Arabia náà lè wá bá wa invest at least nothing less than 50 billion. Ṣèbí Tinubu lọ síbẹ̀. Kí ló mú padà láti Saudi Arabia? Kò mú ṣe báyìí wá. Kò rí owó kó padà wá pé kọ́ wá wọ́n lè wá invest nílùú tó ń wò pé àwọn. But a bá ní Yorùbá country. Ṣé bá ti gbọ́ pé ìgbà àwọn Saudi Arabia àwọn royal family máa wá sí UCH. So tá bá ní Yorùbá country wọ́n máa invest pẹ̀lú wa. Ìwọ tó wò mí tó wọ́n pé Koiki wọ́n nìkan ló ń gbádùn ìṣe bí wọ́n nìkan náà fún lọ́wọ́. Ó lè jẹ́ pé wọ́n la máa kó pé ó yá government máa ń lọ ìbónú ní business ó dẹ̀ fẹ́ expand mo fẹ́ expand èmi ni màá sọ fún ẹ pé government tí wọ́n àwọn èèyàn tó wà tẹ̀lé wọn media náà ń lọ yá kó sí agbádá kó tẹ̀lé government wọn bó ṣe máa rí kò ní pẹ́ èjì tó ṣe rò pé máa kò lè pẹ́ gbogbo wa ṣe ọmọ kékeré ni gbogbo wa àwọn ìyá tó ti dàgbà yẹn náà kò ṣe pé wọ́n dàgbà ọmọ kékeré ni wọ́n Bàbá Akíntóyè wọn sì máa wà pẹ̀lú wa for many years. So tó bá wá ń dìlé ẹ̀ tájọ́ ń dìlé ẹ̀ nítorí selfish interest pé kí Tinubu di gọ́ọ̀mẹ̀ntì ó ti jẹ́ already ó ti wà okay ẹ jẹ́ ká jáde tán ní tó bá fẹ́ ṣe jẹ́ kó ṣe fáwọn kárí ẹyẹ bẹ̀rù ìbẹ̀rù yẹn ló fẹ́ jẹ́ kó pa wá àìjẹ́ tí jáde ẹ̀ tí ń bẹ̀rù kí ló máa ṣẹlẹ̀ wọ́n ní lálá tó lọ sókè ẹ bá mi parí ẹ̀ kò sí tó ń bọ̀ lókè tílẹ̀ yóò gbà ilẹ̀ Yorùbá òun lélẹ̀ nígbà tí Bàbá Akíntóyè pè mí lórí ọ̀rọ̀ olórí tí mo ní kí n má pè orí aládé ni wọ́n ní 12th century 13th century
14th century ni wọ́n ti ń produce kìíní yẹn tẹ́ ń wò tó ń ṣò lókè yẹn orí aládé. Why are we kind of trying to be lazy? Kí ló lè ṣẹlẹ̀? In tó fẹ́ ṣẹlẹ̀ yẹn, what will be, que sera. Baba 90 years old. Ó náà ti ṣe tán, òun ti ready. Ìwọ wá ní àìsí ready, ta ni wọ́n tó máa sọ fún apá àìsí ready. Àwa máa dé, a máa dóòdì lẹ́sẹ̀ ni, a máa fún ní support yẹn ni. Ṣé rally la máa fi gba country just to close it down? Oh, ká jókòó ti diplomacy. UN fún yàn ní country, ẹ̀yin lẹ máa lọ jàyà, ẹ̀yin lẹ máa lọ make it into country yìí máa fi jáde kúrò nínú ìlú yẹn. Because àti bá ìjọba sọ̀rọ̀ kò dáhùn. Tinubu olórí ẹ̀rọ orí ẹ̀ nígbà tó lọ sí South East tó ṣí orí ẹ̀. Ṣé yẹn la máa dúró dè? Ṣé Tinubu yẹn la fẹ́ dúró dè? Mo ní mo fún ní 30 years ilẹ̀ Yorùbá ṣì máa exist bó ṣe ti exist ní 12th century 13th century 19th century lọ create Nigeria. Ṣé mi máa bẹ̀rù? Who the hell is Tinubu ta fẹ́ bẹ̀rù ẹ̀? Kò ní kú mọ́ ni. No, mo ń bèrè lọ́wọ́ yín àwọn sójà tó fẹ́ kó jáde yẹn wọ́n ṣe èèyàn kan ni wọ́n ní yes wọ́n lè ti train wọn. Dispute yẹn wọ́n lè kó bọ́n lé wọn lọ́wọ́ dispute yẹn lọ́wọ́ ọ̀pọ̀ tó wà in numbers. Àdẹ̀fẹ́jà bọ́tọ́ bá dẹ̀ sọ fún àwọn fẹ́ sọ́díjà kọ́ lọ bèrè tí British àti Irish tó ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì. Sọ ìṣọ́ra yín ẹ̀yọ́ olóṣèlú tó tán ìpera yín ẹ fẹ́ ká fi gbogbo ẹnu sọ̀rọ̀ ni mo ti bẹ̀ yín ẹ gbọ́ ẹ wò mí dáadáa ẹ gbọ́ tí bàbá bá ti release àwọn ọmọ yẹn ò ní gbọ́n kankan mọ́ ara kan wọ́n ń bú wa sẹ́yìn gidi pé kí ló ṣẹlẹ̀ gan Koiki táwọn ẹ̀ bá jáde wọ́n lè jẹ́ 10 wọ́n lè jẹ́ 50 wọ́n lè jẹ́ 200 wọ́n lè jẹ́ 1000 wọ́n ní gbọ́n kankan mọ́ especially tí bàbá ti nígbà tá bá ti jáde bẹ́ẹ̀ fún wa ní Yorùbá nation àwọn ọmọ tẹ́ ń wò yẹn ẹ ti fìyà jẹ wọ́n ẹ ti ní wọ́n lára ẹ ti oppress wọn ẹ ti molest wọn wọ́n ní gbọ́n kankan apá yín ò ní ká wọn apá yín ò ní ká wọn and I mean it. I am behind the scene. I am making calls. I'm seeing them as they are preparing every day across Yorubaland. Ó lè ní pé ànípọ̀ tá bá jáde ìwọ fi yẹn sílẹ̀ wọ́n ti kọ́lé yìí. Tá bá jáde ní bishop ṣe sọ ẹni tó bá bí fàdé ẹ̀dá kò ní ẹ̀yin Yorùbá nation yẹn ń disturb wa èmi kọ́ ni máa dá yín lóhùn. Èmi kọ́ ni máa dá yín lóhùn àwọn tó máa dá yín lóhùn ẹ̀ ríran o. This commitment will be invested in America. Ètí Donald Trump sọ fún Saudi nìyẹn $600 billion nínú America lè ti máa bá wa invested. Wọ́n náà wọ́n òkè pẹ̀lú ẹ̀. Ètò kéré jù nìyẹn. Ṣìgìdì owó ń bẹ lọ́wọ́ wọn. Kí ló máa fi ṣe? Building economic ties that will endure for generations to come. Do you understand that kind of statement? This is what the government should be talking about. Mo bó jẹ́ ká mi lára ni àjókòó sínú nonsense country tí mo sì mi sá kúrò nínú ẹ̀ ìwọ́ṣẹ́ wọn sọ fún mi pé Nàìjíríà máa dá. Do you understand what it means? Tó bá tẹ̀ máa deceive anybody tó bá tẹ̀ máa sọ fún anybody pé Nàìjíríà okay wọ́n sì náà ṣe jókòó sínú Nàìjíríà kí ló mú tó sá kúrò nínú Nàìjíríà wọ́n ṣe jókòó sínú Nàìjíríà tí Nàìjíríà bá máa dá fún. Èmi wá lò 27 years nínú 40 years plus mi ní UK. Do you know what 27 years is? 1, 2, 3, 4, 5, 6, 7, 8. 22 decades plus ni mo ti ṣe nínú UK. Ìwọ tó bí ní 1990 tèmi ṣetán ní 1995 ní secondary school wọ́n sọ àwọn tó bí kan ní the 70s wọ́n sọ pé Nàìjíríà ò rí dá ọbí ẹ̀ lánàá torí owó pẹ́lá lórí TikTok. Gbogbo tí pẹ́lá ṣe yẹn àwọn ọmọ Chinese small change ní lọ́dọ̀ tí wọ́n tó ń run the business. Ó ní shadow kan tí son mi ọ̀rẹ́ kan ní UK
I believe is via Pakistan. Ìjọ tí mo lọ sí warehouse ọmọ yẹn, young boy, because I wanted to know what he's doing. So mo tẹ̀lé son mi lọ. My head was blown away. Ó máa ń tajà lórí Amazon. Warehouse nínú kò ṣe warehouse ojú títí o. Ẹ mọ àwọn safe house yẹn, safe storage tó wà secured. Inú ibẹ̀ ló ti ń tajà. Tó bá rí Audi tó ń lò. Báwo mo tún ṣe lè ṣàlàyé fáwọn tó wà ní pé this is a fight to complete. Mo dé warehouse bọ̀bọ̀ yẹn. Oríṣiríṣi ó máa ń source fún different things. So tó bá rẹ ní kankan tó ń tà, àwa rà kúrò lọ́wọ́ wọn. Ó ń source for different things. Tó bá rí Audi tó ń drive, èmi gan tí mo wà UK gan, but generation yàtọ̀ síra wa. Ṣé mi tẹ́lẹ̀ wá wé for 15 years? Ṣé mi lè set up orúkọ tó ṣe yẹn? 15 years ló take mi kọ́ tó fún mi ní ìwé mi. Pé mo fẹ́ ṣiṣẹ́ officially in the UK, ó take me 15 years. Do you know what that means? Do you know the kind of pain? Lọ máa jókòó sí London kó lọ jókòó kó gba visa, máa lọ sí abroad. À ń sọ títọ́ fún yín níbẹ̀ ń sọ pé bàbá wọ́n dé ọ̀nà kílẹ̀ rẹ̀ pé wọ́n ṣe rí níbí báyìí. Àní ká gba country ká gbà kúrò, I am 40, kátẹ̀ sọ pé pátápátá I'm 45 years old. Tàbá jàjàjà yẹn nísìn, ṣé nígbà tí bá pé 60 years old ní kí wá máa jàjà yẹn? Ó ń tún àwọn bàbá kan ní sí pé ìjà táwa ń jà yìí, ó jẹ́ káwọn ti jà. But hope wọn ni pé Nàìjíríà máa dá títí tó fi dàgbàlagbà tí wọn ní strength mọ́. Bàbá kan wá pé 90, ó sì wá ń lo final strength ẹ̀ fún wa pé ẹ jẹ́ ká ṣe tẹ́ ẹ ká ṣe àwọn kan tó wá náà ìtì rẹ̀ ìpè tí mo sì mi ní kí n má máa ṣe yìí. Bomb bastard. Káwájáde ẹni tó bá bíbà bẹ́ẹ̀ dákú dáwà dúró lọ́nà ẹni ṣoríire. Káwájáde fúnra rẹ̀. Ẹni máa kú ló máa pọ̀ ní màá Yorùbá yìí. Káwájáde fúnra rẹ̀ ẹni tó bá bíbà bẹ́ẹ̀ dákú dáwà dúró lọ́nà. Apá lè dé tán. Ìjọ tó lọ bá dé place. Ẹni ṣoríire. Ògùn máa pa gbogbo yín ni.